Well, good morning and welcome to Koikimedia Live. In the 9th of August 2025, Agend Koja 18 minutes from the studio. Moki gbogbo èèyàn wa tí ẹ ti wọlé tí ń darapọ̀ wá pé káàárọ̀ bí ẹ ṣe ń wọlé ẹ bá wa pín ètò náà. Let's share the program and invite as many to join as well. Self-determination platform lẹ́wà yìí tí ó bá jẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà ní bí Nàìjíríà ṣe máa ní lọ síwájú ibi báyìí ń ṣe ẹ̀mí ẹ̀ inú Nàìjíríà ló wà. Ibi báyìí kọ́ ni platform ẹ̀. So ibi báyìí níbi tí a ti ń sọ̀rọ̀ tá ti ń kéde fún gbogbo ọmọ Yorùbá fún 20 bí a ṣe máa bọ́ nínú Nàìjíríà. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ jẹ́ kí Nàìjíríà ní lọ síwájú ló ṣe fẹ́ jókòó gbọ́ program, you will be highly disappointed. This is not going to be the platform for you. This platform known as Koikimedia is fully dedicated for the Yoruba Nation cause. It is still a movement, but it has a very solid ground. So if you are still in doubt that when Nigeria it's just a matter of time. Benin Republic ìṣáájú Nigeria gba independent. Nígbà tí independent máa dé, kò ń ṣe gbogbo èèyàn náà ni ó accept pé there will be an independent. Ìwọ tó ń defend Nigeria, you are defending what is not yours. It does not matter how old you are, how young you are, or how distracted you want to be, because the world is full of so many things that is happening, good, bad, and ugly. There's always been problems. Látijọ́ tí aláyé ti dáyé, until we all die, the world is not going to end. So if anybody tells you the world is going to end, irọ́ ló ń pa fún ẹ. Each one of us la máa lọ at the appropriate time. Ìgbà tó lókàlùkù máa kú kò sẹ́ni tó mọ̀. Àkọ́gbọ́ pé ẹnìkan ti lọ, ẹnìkan ti lọ. Báwọn kan dẹ̀ ṣe ń lọ ló ń bí àwọn míì. But ilẹ̀ Yorùbá tí à ń torí ẹ̀ jókòó, tá à ń torí ẹ̀ ṣe wàhálà lé lórí, kò ń ṣe gbogbo èèyàn náà ni ó máa ní strength láti lè ṣe tá à ń ṣe. But ìwọ̀nba wa tá à ń ṣe, we will continue the fight until everybody is liberated. Àwọn tẹ́ ń rò pé máa dá sí, they're not going to be able to do so. Most of your politicians that are doing strong head, Monri Ghana president Kufo is now also on the wheelchair. It shows that humans will get weak at some point in their life. Ilé táwa náà ṣe nísìn, ká bá tètè fi strength ta ní kó tó di pa máa bẹ̀rẹ̀ sí di àgbàlagbà kalẹ̀. Àwọn tí ó ti wà ní 70s, in their 80s, wọ́n ń gbàdúrà pé àwọn wish that they were able to do it then when they have the strength. But wọ́n ráyè ṣe. Koikimedia bringing the world closer to your doorstep. 3:23 a.m. láàárọ̀ láti iléeṣẹ́ wa nínú studio wa ni a tún gbé ọ̀rọ̀ jáde. Bí mo ṣe ń sọ lọ, àwọn tí ẹ̀rí lè ní tó ti dàgbà, whether your mom, your dad, àwọn ẹ̀gbọ́n àdúgbò, àwọn bàbá tó ti dàgbà, èmi ti ṣe politics láti 1999, kódà ó fẹ́ lè máa kábàámọ̀ pé kí ni wàhálà tó ń ṣe. Whereas ẹlòmíì ṣe politics, látara politics yẹn Ọlọ́run fi ilé kẹ, bọ̀kòrò owó náà fi charge ilé,
ẹlòmíì Ọlọ́run fún mọ́tò òun ti pákọ̀ kò rówó fi sáfíìsì ẹ̀. But à ń sọ̀rọ̀ nípa ilẹ̀ is not a materialistic something, is generation. Táwọn tàná bó bá jẹ́ pé wọ́n sùn bí mi àti ẹ ṣe sùn lísìn tá sùn kalẹ̀ tí tá ń pariwo, ìwọ máa lè máa sọ pé o fẹ́ ṣe oríṣiríṣi nǹkan tó ń ṣe tó bá jẹ́ pé Fúlàní àti àwọn ẹ̀yà tó kù àti Ìgbò àti Haúsá àti Chinese tó bá jẹ́ pé àwọn tàná àwọn bàbá ńlá wa àwọn ìyá ńlá wa tó bá jẹ́ pé wọ́n sùn kalẹ̀ bí mi àti ẹ ṣe ń sùn nísìn tó gbalẹ̀, ìwà lè máa tẹ̀lé yẹn ṣùṣù. So, but it is what it is. Àwọn kan máa wá sáyé láti wá ṣe oríṣiríṣi nǹkan ni. Ẹlòmíà di pastor, ẹlòmíà di babaláwo, ẹlòmíà di engineer. In tó mátà jù ni pé ǹjẹ́ bí tí orísun ẹ̀ ti wá, ǹjẹ́ ó ṣe wàhálà pé kí bẹ́ẹ̀ kó má lọ, àbó kan ṣe wàhálà fáwọn ọmọ tó bí. Púpọ̀ nù ní tẹ́ disagree tẹ́ fi gbọ́. Àwọn ọmọ yín sì máa ṣépè fún yín lọ́jọ́ iwájú pé nígbà táwọn kan ń jà, àwọn grandchildren yín èpè ló sì máa fi ránṣẹ́ sí púpọ̀ nù yín. When people were fighting pé kí ìran wọn dúró, kí ìran wọn ṣoríire, ṣe lẹ́yìn kan lẹ́ ń takò, ẹ̀yin kan tẹ́ ní interest torí kò kàn yín. So a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ náà dáadáa. Adélẹ̀ lérí ọ̀nà tá máa gbà bó ṣe máa ṣẹlẹ̀ ó ti yé ọba Elédùmarè, ó ti yé àwọn tó nílẹ̀. Àwa ń gbìyànjú láti jí ẹ̀yin tí ẹ ti sùn whereas ẹlòmíì kò sùn, ó gbọ́ but kò fẹ́ gbà. So mo kí ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lọ́tùn lósì pé káàárọ̀, a kú ìdájí, a kú ọ̀rọ̀ ìlú. Bí wọ́n ṣe ń wá ìgbàlà tó fi lọ sí heaven tó mọ bó ṣe rí, tó mọ ibi tó wà, bẹ́ẹ̀ lèmi náà ń jà pé ilẹ̀ tí èmi wà lórí ẹ̀ tèmi tẹ̀ confam tí mo rí, at least èmi tẹ̀ rí, torí púpọ̀ ní wọ̀ rí heaven, a kàn ń gbọ́ pé heaven ló wà ní ààrẹ tí rẹ̀ ni tó lọ sí heaven tó padà wá. Gbogbo tó bá kà oríṣiríṣi doctrines ló wà. Torí ẹ̀sìn kan ni mo ṣe jókòó sí bíbá, tó bá ń jàjà ẹ̀sìn wàá sún síwájú. Freedom làwọn ń jà fún. Bí wọn náà ṣe ń jà pé ó fẹ́ lọ sí, tó bá kú ó fẹ́ lọ síbì kan tí ó máa jẹ́ heaven, ó fẹ́ lọ sí hellfire, bẹ́ẹ̀ lèmi náà ṣe ń jà pé kó má gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Turkey tó ń wò lénìí, púpọ̀ nínú yín ò tí ì láǹfààní àti débẹ̀, but àwọn Nàìjíríà tó ti lọ síbẹ̀ kò kí ń ṣe Islamic country tẹ́lẹ̀, wọ́n gbà mọ́ wọn lọ́wọ́ ni. So táwọn kan bá ní kò lè possible kó gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, wà á ti kú nígbà yẹn ní ìwòsàn ò ní mọ̀, you probably be dead person. So o tẹ̀ ní mọ̀ pọ̀ ti gbalẹ̀ yẹn mọ́ ẹ lọ́wọ́. But the fact that àwọn ò fẹ́ dúró títí dìgbà yẹn làwa ṣe ṣiṣẹ́ takuntakun. The indices are there. The message is clear. Agenda kájẹ́ndà bá ti wà, àwọn tó gbé agenda wà wọ́n ò ní sùn, wọ́n ò ní wo until tó máa fi achieve agenda yẹn. America gbìyànjú pẹ̀lú àwọn Afghanistan. They make sure that after 20 years, àwọn padà gba ilẹ̀ wọn. Because ẹni tó ní ilẹ̀ ò ní sùn. Púpọ̀ náà ọmọ Yorùbá bá ṣe fẹ́ lówó, bá ṣe fẹ́ bímọ, bá fẹ́ ṣe this, òun là ń lé. But èyí tó jẹ́ priority wa
tó jẹ́ ilẹ̀ tí ọba Elédùmarè fáwọn náà pé ẹ máa fi ṣe ara rede, ẹ máa fi jayé. Àwọn kan gbẹ́sẹ̀ lé lórí, wọ́n sọra wọn di King Kong. Wọ́n ṣe bí bàtẹ́ yẹ pé àwọn làwọn ní ẹ̀mí tó wà lára wọn. Púpọ̀ nù wọn bọ́ọ̀tẹ̀ lè sùn. Torí aṣáàrántí pé Michael Jackson wọ́n ní kò lè sùn. Tó bá fẹ́ sùn wọ́n gbọ́dọ̀ gún lábẹ́rẹ́ kó lè lo àǹfààní àti rọrùn sùn. That means pé kò sẹ́dá kan tó wà láyé kódà kó máa náà ṣe àdúrà lójoojúmọ́, oorun àgbẹ̀ lọ at some point ó máa sùn. Nature ni ibi tí Elédùmarè tó fi ní agbára ju gbogbo wa lọ nìyẹn. So moment tó wá sùn yẹn ṣé wọ́n ló lẹ̀mí ara ẹ̀? So I pity a lot of people. Àkọlé ètò ti àárọ̀ yìí ó wà straightforward. Fẹ́yìn tí ẹ bá ti wo headline yẹn. À ń bá ọ̀rọ̀ kan bọ̀ lánàá. Ọ̀rọ̀ náà ni 8-point agenda Tinubu. Púpọ̀ nù yín ẹlòmíì ò tẹ́ ẹ̀ mọ̀ èyí tí Tinubu rántí èyí tó sọ fún yín nígbà tó ń campaign. How many of you remember? Ẹ rántí. Ọkàn yín rò pé tí Tinubu bá ti débẹ̀ life yín kọ́ máa switch, ẹ máa gbádùn. You will live a better life. But eventually, life yín wá wà much more miserable after Tinubu débẹ̀. So àwa ń gbé yẹ̀wò 8-point agenda Tinubu àti the good news path to prosperity tí bàbá wa Professor Akintoye tó kọ síta tó ní kí a máa fi ṣe ìkéde sétí ẹ̀yin ọmọ Yorùbá. In tó bá mú ẹ accept 8-point Tinubu tó fi dìbò fún àtẹni tó dìbò ní 2023 tó fi wọlé àti èyí táwa fi ń kéde pé kí ìran Yorùbá dá dúró tá ń pè ní manifesto. Èwo ni ó fi pé ó jẹ́ kó tẹ̀lé moving forward? So gbogbo ẹ̀ náà la máa gbé yẹ̀wò láàárọ̀ ẹ̀. Ọba Elédùmarè á fún wa ṣe níwọ̀n bàtà yàbá lè ṣùṣe láàárọ̀ ẹ̀. I'm not here for you to pity me. Má pity mi. Family ẹ àti ara ẹni kò pity lórí ilẹ̀ Yorùbá. Ìwọ má worry nípa èmi. Ìtòlúkálukú bá ṣe, àwọn tó ní ilẹ̀ Yorùbá wá san wá lẹ́san. Mo fẹ́ kí wọ́n tẹ̀sán mi lẹ́san. So don't worry about me. Worry about bí ilẹ̀ Yorùbá ò ṣe ní bọ́ mọ́ wa lọ́wọ́. That's what you should be worried about. Because at least out of my age, mo ti fi 27 years ayé mi mo ti fi gbádùn. Living and understanding now in tó ń pè ní life. So my 27 years of living in the European country, ó jẹ́ kí n wá mọ̀ pé ọmọ Yorùbá tó ṣe ń fight for Nigeria kò mọ̀ tó ń sọ. Torí tó bá mọ̀ mí ní Nigeria wá sá. Òun defend tó mọ̀ nípa ẹ̀. Even pẹ̀lú gbogbo àlàyé tá à ń ṣe fún yín. Òun defend tó mọ̀ nípa ẹ̀. Because most of us don't know the meaning of Nigeria. A kàn defend torí pé ọ̀nà bí wa ní 1960, wọ́n bí wa ní 1940, wọ́n bí wa ní 1980, 1990, year 2000, ẹ̀yin ọmọ tó ṣẹ̀bí ní 2000.
So one defend the raw. Òun defend the raw tó bá mọ táwọn òyìnbó ṣe lórí ilé ayé wa kò tẹ̀ yẹ kó máa tẹ̀ bá tẹ̀ ṣe ń pariwo pé a fi dá dúró ìwọ́gun lẹ́ẹ̀ kínú ẹ̀ máa dùn jù. Bó torí ẹ̀sìn tó gbé dání ẹ̀sìn tó mọ̀ kankan nípa ẹ̀ torí púpọ̀ ní wa kọ́ ni àgbé ẹ̀sìn dání àárí lè mọ̀ kankan nípa ẹ̀sìn yẹn gan sẹ́f. Òun fi ẹ̀sìn ó fi ń ṣàpèjúwe ilẹ̀ táwọn baba ńlá wa ti ní kí ẹ̀sìn tó dé. Torí ìwọ nísìn ìwọ ni oliholi bàbá wòlíì bàbá àfà ó fi dìfẹ́ǹdì ẹ̀sìn torí ilẹ̀ bàbá ẹ̀. So I pity a lot of you. But in tẹ́mi mọ̀ ni pé each household tó bá ti jẹ́ ọmọ Yorùbá inú ilé yín yẹn wọ́n máa bí àwọn àgbàlagbà àwọn ọmọ tó bá wà nínú ilé yẹn. When they start understanding some of what we are doing today, by that time gan àti gba country wa, but wọ́n máa question ni ìwọ ẹ ti dàgbà nígbà yẹn. My granddad, when they were fighting for the Yoruba nation, what role did you play? So bá parọ́ níjọ́ náà lọ́hùn ìjọ́ ẹ̀ ni ẹ̀mí ẹ̀ máa já lọ àfi kó yá sọ tó fáwọn ọmọ ẹ̀. Nígbà tó ń ṣe alátakò lèmi jẹ́ èmi ò tẹ́ fẹ́ kó gba Yoruba nation Nàìjíríà ni mo fight fún. Torí lọ́kùn ààrẹ Nàìjíríà ni country, even though I ti prove it many times pé Nàìjíríà kì í ṣe country. In tó bá ti ní agenda nínú, the agenda of Nigeria is very clear. Subjugate and take the land. So mo kẹ́yìn tí a ti darapọ̀ mọ́ wa. It's 3:35 a.m. Èyí ni ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2025. Mo ń bèèrè kí ni 2025 ní Yorùbá lánàá bí a mọ̀ wo comment section ni ààrẹ ni dá wa lóhùn. Lára àwọn tá a bá wá síbí báyìí tó bá jẹ́ àwọn pásítọ̀ yín ló ń ṣàdúrà ẹ máa sáré comment sínú ẹ̀, but a bá interact níbí báyìí pé ká dá sí ẹ máa ṣe bí tí ẹ pé kò kàn yín. Ẹ ti gbàgbé pé bíbáyìí náà ilé ìwòsàn kan ni bẹ́ẹ̀ ṣe ń wá ìwòsàn lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ yín àtàwọn àfáà yín ilé ìwòsàn ní bíbáyìí náà. Torí ilé ìwòsàn tó fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá kó má gbà. Ìgbò lájẹ́ndà, Haúsá lájẹ́ndà. Ṣé tẹ̀rẹ àwọn méjèèjì yẹn àwọn náà wọ́n worst, but tẹ́ bá tún wá gbé Fúlàní lé lórí ẹ rò pé àwọn ò ní agenda Fúlàní. Kí n tó lọ sùn lánàá I slept early. Mo wá ka many articles arákùnrin kan tó ń pè ní Akim Baba Ahmed ọmọ Fúlàní. Mo ka oríṣiríṣi mo padà lọ sẹ́yìn bí 4 years ago. I read many of different articles and videos. Nílò fídíò lórí platform wa mọ́ ẹ tó bá fẹ́ wo fídíò ẹ lọ sórí YouTube ẹ Google ẹ. But some of the articles I will pick on them. Mo wá bẹ̀rẹ̀ sí wo oríṣiríṣi tó ti sọ. Ṣé ni Fúlàní tẹ̀lé ṣe bíbà tẹ́ pé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá. Wá ìtawà ń sùn. Àwọn prepare wá ìtawà ń ṣe pé kò kàn wá. Akim Baba Ahmed. Kódà bíyàn bá ń wo àwòrán ẹ̀ nísìnyí a lè sọ pé a ti identify bí Fúlàní ṣe rí. Tàbá ní ká wo Fúlàní nísìnyí tọ́ba tí bá dúró báyìí nísìnyí mo lè náwó pé ilé tó dúró yìí Fúlàní. Tẹ́ bá lọ wo Akim ẹ̀yin tí ẹ bá wà ní orí broadcast wa lórí YouTube nìkan lè rí picture tí bá fún wọn láìpẹ́.
Akim Baba Ahmed ló ń jẹ́. Kódà níbi tí wọ́n ti ní strength dé, kò sígbà tó kí n pé kó wá bá wọn sọ̀rọ̀ lórí àwọn TVC channels. Bọ̀ irú àwa ní sí wọn ní pè wá. Torí bọ́ bá pè mí sórí àwọn platform yẹn, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí bá máa sọ bó jẹ́yàn kan èmi á kúrò lára Nàìjíríà. But àwọn Akim Baba Ahmed ọmọ Fúlàní, wọ́n máa fún ní airwaves free, wọ́n ní kó wá sọ̀rọ̀ Nàìjíríà. Ọmọ Fúlàní wọ́n ní kó wá sọ̀rọ̀, kó wá bá ọmọ Yorùbá máa lọ gbọ́ inú ọ̀hún tó bá gbọ́n tí Akim Baba Ahmed bá sọ. Fẹ́yìn tí ẹ wà lórí fọ́nrán, mo kí ẹ káàárọ̀ sà. Ẹ má kí n máa dárúkọ torí mo ti wà ní recording mode. Audio tí a ń record fáǹfààní àwọn èèyàn wa tó wà nílé jẹ́ pé tọ́nà sọ́bẹ̀ ní fóònù wọn, bọ̀wọ́ sì ní data kékeré tó lè fi gbọ́ audio wa. Tẹ́ bá ti wọ́n rí àwọn audio yẹn, ẹ má gbọ́ lásán kó jẹ́ yín nìkan. I don't know whether the lighting is too much, so maybe we should drop it a little bit. Because it seems the lighting is a little bit too much this morning. Ojú ẹ̀ náà lẹ́ ń wò yẹn, arákùnrin tí mò ń sọ yìí, Akim Baba Ahmed ló ń jẹ́. Wọ́n ní ọdún 20 àti 25, okay, òun ní 2025. Ẹ ṣé gan ni bàbá wa Mojid Ibrahim. Ọdún ara tí òyìnbó tó ṣe fúnlé ayé wa nìyẹn. A mọ̀ 2025, but a mọ̀ pé lédè Yorùbá. Ìyẹn la wá ní ká padà síbi tí ká reset button. Ìwọ wá ń jẹ́ alátakò torí pé wọ́n kọ́ ló wà níwájú, àbí ó fẹ́ já ẹ̀mí àwọn tó wà níwájú, ó fẹ́ já lulẹ̀. Ẹ ṣé gan ni. Wọ́n ní tàbá ní ká pè 2025 ní èdè Yorùbá, ọdún 20 àti 25. Ẹ ṣé gan ni. So that at least a máa rántí tàbá ìtàfẹ́ pé 2025. À ń gbìyànjú lórí ìkànnì wa pé ká reduce òyìnbó tí bá ń sọ, but it is still an international platform, and I have other listeners around the world that listen to the platform. So mo kẹ́yìn wọn. So arákùnrin náà lẹ ti rí yẹn, orúkọ ẹ̀ ló ń pè ní Akim Baba Ahmed. A sọ̀rọ̀ dọ́dọ̀ ẹ̀. But let's come back into the broadcast and let's see. Mo reduce iná ẹ̀, ó tẹ̀ ń dọ́rọ̀ mú mi gan anyway. Ohun mi gangan ló ṣe pàtàkì, kò ń ṣojú mi, but wọ́n ní ojú lọ́rọ̀ wà, àwọn ọmọ Yorùbá sọ. Mo kí gbogbo wa. Let's go into the program and let's start back from like I said, my visit to Lagos State for a couple of days and some other state. Ó láwọn iṣẹ́ tá lọ ṣe níbẹ̀. Ẹgbẹ̀rún 2,25 ọdún. Okay, wọ́n tún ní a lè pè ní ẹgbẹ̀rún 2,25 ọdún. Ẹgbẹ̀rún 2. Kódà ìtàfin ní èdè Yorùbá, èdè tí Britain tó gbà kúrò lọ́wọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé láwọn ibi tí mo dé ní Lagos State, English làwọn náà ń sọ kúrà. Ọmọ tó wà nílé ò tẹ̀ gbọ́ Yorùbá, ká má tẹ̀ tí sọmọ tó wà nílé òyìnbó. So tẹ́yìn kan bá wá sọ fún wa pé Koiki kí ló tẹ́ mọ̀ gbọ́ Yorùbá, ẹ̀yin tẹ́ wà nílé mélòó lẹ́gbọ́. Púpọ̀ nínú yín ò sọ Yorùbá mọ́. Ó pàdé oríṣiríṣi àwọn ọmọ lọ́nà àtàwọn ibi tá lọ. Tí bá béèrè pé ọmọ yín ò gbọ́ Yorùbá ni, wọ́n ní kò gbọ́ Yorùbá. Báwo lọmọ tí yín náà tún ṣe gbọ́ Yorùbá? Ibi Nàìjíríà ló wà. English náà ni. Mo wá like àwọn Indian.
gbogbo náà la máa wo Indian film èmi náà máa wò lórí Netflix àwọn wá fi èdè wọn sílẹ̀ wọ́n dẹ̀ fi àṣà wọn sílẹ̀ wọ́n dì mú dáadáa but àwa nísìn àwa sọ English asọ di bíbà tó yẹ pé òun gan ni ó yẹ ká pọ́nlé ibẹ̀ kọ́ la fi lọ láàárọ̀ mo kí gbogbo ẹni tẹ́ darapọ̀ mọ́ wa like I said ẹ má bínú torí tí bá dárúkọ all the time a máa wọnú audio recording but tẹ́ ẹ bá ti kánjú gbogbo yín náà la máa kí a padà sẹ́yìn àkí ká tó parí ètò. Let's dive into the conversation. Bọ́lá Tinubu àti Professor Akintoye ni mo tún gbé wá síwájú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Bọ́lá Ahmed Tinubu tó ń pè ní Jagaban àti Professor Adebanji Akintoye. Ìkan sọ̀rọ̀ Yorùbá nation ilẹ̀ Oòduà kó dá dúró. Ìkan láǹfààní gẹ́gẹ́ bí president Nàìjíríà kó dìde kó tẹ́ Yorùbá lọ́rùn but ó sì ń sọ pé àsìkò yẹn ò tí tó ó ń sọ̀rọ̀ bí bàtà ẹ̀pọ̀ òun ló lẹ̀mí ẹ̀ kọ́lọ̀ fún lẹ́mí gúngùn bẹ́ẹ̀ náà ni bàbá Akintoye tí wọ́n ń sọ̀rọ̀ àwọn náà ń sọ̀rọ̀ but àwọn kọ́lọ̀ lẹ̀mí wọn kọ́lọ̀ ń jẹ́ kí a rí bàbá pẹ́ a gbàdúrà kí ìkan náà méjèèjì kọjá lọ́wọ́ wa ojú wọn náà ni ẹ ti ń wò lẹ́yìn mi ní background fẹ́yìn tẹ́ wà lórí YouTube àti Facebook. On your right hand side is Professor Adebanji Akintoye tí wọ́n jẹ́ the national leader. Ẹ má bínú, I'm not sure why the quality of the broadcast is a little bit poor. I don't know. It could be anything, but like I said, as long as you can hear my voice. And on the left-hand side, Oni Jagaban, bẹ́ẹ̀ni kankan tẹ̀ dámọ̀ pẹ̀lú fìlà tó máa ń dé ẹ̀ tí mọ̀ pọ́n náà ń pè ní Tinubu. Two of them are different breeds, but gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní Yorùbá ní Bàbá Akintoye, wọ́n dẹ̀ ní Yorùbá ní Tinubu. Ìkan jà pé kí àwa 60 million kó má dìjà ká kọ̀rọ̀ra exit kúrò ní Nàìjíríà torí àwọn ti rí Nàìjíríà tán from látijọ́ tí wọ́n ti bí wọn tó fi bá bàbá wó lọ́wọ́ ṣe táwọn náà tún láǹfààní àtẹ̀ ti ṣe senator ní Second Republic ìyẹn Professor Akintoye. Wọ́n wá kó wa jọ pé ọ̀nà tó kù ó ní pé ká dá dúró but bá ṣe máa dá dúró yẹn òun ni a máa lo tán pè ní the good news path to prosperity tí a lè sọ pé a lè fi ṣe àpèjúwe tàbá ní manifesto. Ìkejì ẹni tí àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀ ní mọ́wó for different reasons. Tàbá ní ká bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ history Tinubu olúkálùkù máa mú kankan wọn jáde nínú ẹ̀ but we will not dive into his life history àti fìyẹn sẹ́gbẹ̀ẹ́ àti mú láti president bó ti di president òun náà sọ pé àwọn ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà òun náà ní 8-point agenda tóun fẹ́ present fún wa and that 8-point agenda ó máa turn life wa into a better life. How quick ló máa fi turn it into a better life? How soon? Kò sọ. But ó ní kóun tó parí tenure òun a máa jàǹfààní pé òun ni president tí ó dẹ̀ wá láti ẹ̀yà ilẹ̀ Yorùbá. And that is where the conflict is now.
àwa tá dúró ti professor tí a ti gbà pé the better tá bá pull out. Àwọn tó dúró ti Tinubu, àwọn náà dúró pé the more tá bá ṣì wà nínú Nàìjíríà torí Tinubu, torí bàbá Akintoye làwa náà ṣe ń ṣe Yorùbá nation. Àwọn tó dúró ti Tinubu náà ó dúró ti pé torí Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn, sometimes when you sit back and you then ask question, ta ni ó ń sọ òtítọ́ fáwọn méjèèjì, èmi àtẹ̀yin, láàrin àwọn icon méjèèjì tí à ń rí, ìyẹn bàbá Akintoye àti Tinubu. Níbi tí ilé ayé délé ní nísìn, níbi tí olúkálùkù wa ta mọ̀ the difference between good, bad. Tó bá ṣe dáadáa, ó mọ̀ pé ó fi lọ heaven. Tó bá ṣe dáadáa, wà á máa lọ sí hell. Èmi ò dé bẹ̀rẹ̀, kò sẹ́ni tó dé bẹ̀rẹ̀ tó padà, akọ̀ ń gbọ́ ni. But èyí tó wà ní korojú wa báyìí tí a lè mú confirm, torí ọ̀tọ̀ ni kó máa sọ̀rọ̀ heaven àbí kó máa sọ̀rọ̀ hellfire, tá a débẹ̀, tá a mọ̀ bó ṣe rí. A ti wà níbi tí a gbọ́ pé ilẹ̀ tá a wà lórí ẹ̀ yìí tá à ń pè ní ilẹ̀ Oòduà níjẹ̀bú Òde, a gbọ́ pé ilẹ̀ yẹn ti ń bẹ kò ń sọ̀rọ̀ 14,000 years. Tá a bá ní ká tẹ̀ máa kà, orí aládé dẹ̀ ń wò yìí, àwọn kan ló gbégbé ayé kan rí tó ṣe, wọ́n ti kú nísìn, wọ́n ti lọ. That was 600 years ago. Máa wonder pé ṣé lóòótọ́ làwọn ọmọ Yorùbá láwa educated, but torí èyí tó wà educated, ó ní Nàìjíríà yẹn ọ̀nà àbáyọ ṣì wà nínú ẹ̀. Bàbá àgbàlagbà tóun ti rí nínú Nàìjíríà, ó ti rí látọ̀, because àwọn tó bá bàbá wo, tá bá ní àwọn tó jẹ́ product of bàbá wo lọ́wọ́ tó ṣì kù láyé, kọ́lọ́n lẹ́rẹ̀ ni bàbá ẹ̀ fún wa, tó jẹ́ mílì tó ń follow prototype bàbá wo lọ́wọ́, tó dẹ̀ bá bàbá wo lọ́wọ́ ṣiṣẹ́ dáadáa, tó ń ṣe pé àmúlùmálà. Torí a lè bí ṣe sọ lẹ́ẹ̀kan, tá bá ní ká tọrọ bọ tẹnubọ ọ̀rọ̀ Tinubu, a máa rí oríṣiríṣi diluted information nínú ọ̀rọ̀ Tinubu. But tá bá gbé bàbá Akintoye báyìí nísìnyí, ẹ lè rí diluted, because kò sẹ́ni tó máa lọ bèrè lọ́wọ́ ẹ̀ wá ní lóòótọ́ ó bá bàbá wọn lọ́wọ́ ṣe. Gbogbo ohun tó dẹ̀ ń sọ, ọ̀mọ̀wé ni, kò ń ṣe pé wọ́n ṣe máa sọ fún wa. Bàbá wo lọ́wọ́ ó rí professor nígbà tí ó wà ní yunifásitì níjọ́ náà lọ́hùn. So the history is not yet been diluted. Now, why tí ẹni tí ó ní access, because bàbá ó lọ́wọ́ nísìnyí, ó ti lọ. Bàbá Professor Akintoye tó kù lọ́wọ́ wa, he doesn't have the money, he doesn't have the wealth, but he has the history background of Nigeria. How tí àwọn Britain bí wọ́n ṣe mixi àwa àti àwọn ẹ̀yà tó kù, tó mix wa papọ̀, tá fi wà níbi adé yìí. Kò ṣe pé Tinubu náà mọ̀ nípa history yẹn, torí at some point in his lifetime, he came out while he was on exile. But Emil, I don't believe in one Nigeria. But he has changed. Ó ti gbé ọ̀rẹ́, ó ti gbé jẹ. And we know the reason for that. Àwọn kan tẹ́ sọ pé interfere yẹn, ó dẹ̀ ṣì máa ṣe o, but ìgbà tó fẹ́ ṣe yẹn, ká ṣe sùúrù díẹ̀. We are playing with our lives.
Now, let's go into why we believe that the 8-point agenda of Tinubu cannot give the Yoruba people a future in Nigeria. As díẹ̀ nípa ẹ̀fẹ́ ìtẹ́bá program tá a ṣe lánàá. It's coming up to 4 o'clock in the morning, 6 minutes to 4 on the Koikimedia studio. The social economic challenges, Tinubu náà fi wá resolve it. How he wants to do that, ọ̀nà tó fi gbà ṣe, òun nìkan ló ní understanding it. Ẹ mú yẹn dání sọ́wọ́. Professor Akintoye, àwọn wá pẹ̀lú ìtànpè ní the good news path to prosperity. The good news path to prosperity. Orílẹ̀-èdè Yorùbá. Bàbá Akintoye ò sọ̀rọ̀ Nàìjíríà. Bàbá ń sọ̀rọ̀ how bá ṣe fẹ́ tọ́jú ìran Yorùbá nìkan. Ìyẹn ló jẹ wọ́n lógún. Kò ń ṣe pé bàbá wà selfish. Kò ń ṣe pé bàbá ò ní humanity feelings fáwọn èèyàn tó kù. But nígbà tí ẹ̀yà tí wọ́n bá tẹ ìgbésẹ̀ ńlẹ̀ tó dúró dáadáa, báwo la ṣe fẹ́ fa àwọn tó kù lọ́wọ́? These are the two materials that we're going to look into láàárọ̀ yìí. Bàbá Akintoye sọ̀rọ̀ the good news path to prosperity in our orílẹ̀-èdè Yorùbá. Wọ́n sọ pé in our orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tí Bàbá Akintoye ò ṣe sọ̀rọ̀ pé the good news path to prosperity in our orílẹ̀-èdè Nàìjíríà? Because bàbá mọ̀ ètò ń pè ní Nàìjíríà. But bí mo ṣe sọ, tá bá wo èyí tí Jagaban tó present fáwọn ọmọ Yorùbá tó ń bẹ nínú Nàìjíríà, ó ní addressing Nigeria social economic challenges through planning. These challenges tó fi address Ọlọ́run má jẹ́ kó mú ẹ̀mí ẹ̀ lọ. Kí Ọlọ́run má jẹ́ kí ó mú ẹ̀mí ẹ̀ lọ. Because these challenges that he wants to address, tó bá tẹ̀ ní àníyàn kò fẹ́ address ẹ̀, ṣe feel pé àwọn tó jẹ́ ìkòkò tó dúró ti Nàìjíríà tó ń pè ní Fúlàní àti Britain, because many of you don't understand àwọn tó ń pè ní Britain. Some of you don't know them. Àwa gbé pẹ̀lú wọn, kò ṣe America ni mo gbé. I lived in the UK for 27 years. And out of that 27 years, mo fi 15 years, mo fi ń béèrè ẹ̀tọ́ kan lọ́wọ́ wọn. Imagine people that say we are Commonwealth citizens. Imagine people that colonize us. Tọ́kọ àwọn bàbá mi, àwọn ìyá mi lẹ́rú. Mo wá ń béèrè gbódà, èmi náà díẹ̀ ti dọ́dọ̀ ṣe bí gbà táwọn wá sọ́dọ̀ tiwa, àwọn jẹ ìgbádùn ni. Ó tún kọ ẹrú lọ, ọkọ ọlá lọ, ọkọ gbogbo ẹ̀ lọ. Èmi wá lọ gbé lọ́dọ̀ tiwọn náà wá. Ẹ jẹ́ kí èmi náà jẹ́nu ọlá ìdí ẹ̀. Ṣé mi ò tẹ̀ tí mọ gbogbo eléyìí nígbà yẹn? Tó bá yẹ pé mo mọ gbogbo eléyìí nígbà yẹn, ní ti máa bá wọn fà. Kò ń ṣe ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ ọjọ́ mi ni. But the fact that Britain wá sí ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa, tí ta bá ń pe bàbá ńlá wa, ká máa rántí àwọn ìyá ńlá wa, torí obìnrin àtọkùnrin ló ń gbé nílẹ̀ Yorùbá níjọ́ náà lọ. The same ọmọ Yorùbá lè ní nísìn,
ó wá fẹ́ torí Jagaban tó ṣe bí níjọ́ ọlọ́bí Jagaban fúnra rẹ̀ gan tá bá gbogbo age àti fake age àti real age ẹ wá fẹ́ defend the 1914 amalgamation because that's what I'm saying. Gbogbo ọmọ Yorùbá tó bá ń sọ pé òun sì fẹ́ Nàìjíríà torí Bọ́lá Tinubu ẹ̀ ń defend the 1914 amalgamation. Britain mọ̀ pé èyí tí bàbá Akintoye ń béèrè fún ó máa fún wa ní our true identity, which is the first priority and the key of life. Tó o bá ti mọ orú èèyàn tó jẹ́, is a big problem. The same Britain is now arguing that àwọn ẹ̀yà kan wọlé sọ́dọ̀ tiwọn náà. Ẹ máa wo hypocrisy àwọn òyìnbó, àwọn tó dá wàhálà sáwa lọ́rùn, àwọn dẹ̀kọ́ ló máa gbà yín sílẹ̀. So if you are thinking that Britain is coming to resolve this problem, tó dá sílẹ̀, no, they're not coming to resolve it. They're not even interested to come and resolve it. It is entirely up to us. Okay, mo ṣe rìn kankan nísìn, ẹ jẹ́ ká sáré kà lọ́dọ̀ sister mi Arẹwà Kíkanjú lórí Twitter. I just picked this up as I mo fẹ́ lọ mú kankan lórí the British Home Office, but let's quickly go and see what she posted. I've seen it, but let's share it together. From there, we will go into the British Home Office. The same Britain and try to solve of migration cost. Arewa Kíkanjú posted about 7 hours ago. Being part of Nigeria has been a huge mistake for the Yoruba people. Àdánwò burúkú gbáà ní Britain kó sí wa lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn dàbẹ́ ni tí wọ́n náà ń wá ìgbàlà, wọ́n dẹ̀ ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ àti sọ́wọ́. Ìgbàlà ká kọ́kọ́ nídìí ni pé ká gbalẹ̀ Yorùbá ká tó máa sọ̀rọ̀ Christian, ọ̀rọ̀ Islam nínú ilẹ̀ Yorùbá. Ká kọ́kọ́ gbara wa sílẹ̀ náà, òun ni the first ìgbàlà. But lẹ́ni nísìn, àwọn abàṣe pé lọ ìgbàlà, àwọn àgbàlà káàkiri. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Bí mo ṣe sọ, à ń record lọ́wọ́, so à nílè máa dárúkọ. Ọmọ òfojú pa yín rẹ́. Gbogbo kọ́mẹ́ǹtì náà dẹ̀ ni à ń rí bó ṣe ń wọlé. Pàtẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ rẹ̀ lè dayọ̀, a ó ṣe o, Olúwa máa ṣeun o. Ìyá wa kan, wọ́n ní, you're right. I wonder why everyone, both private and public school, now speak in English. May God put an end to this ignorance. I was in Lagos State for a couple of days. Kò sẹ́ni tó ń sọ Yorùbá mọ́, gbogbo wọn. Ẹni tó sọ English, ó ń sọ broken English. À ń bọ̀ níbẹ̀ padà. A ní ká farabalẹ̀ ká wo ohun tí Arewa post. Only being part of Nigeria has been a huge mistake for the Yoruba people. But the same Yoruba people not only defend Nigeria. Torí pé Tinubu ló ń defend Nigeria. Torí gbogbo ọmọ Yorùbá nísìn, torí Tinubu ló ṣe ń defend Nigeria. Jagaban. It crippled their progress and set them back at least 100 years from their former glory. A once organized, our Yoruba were organized and the military don't defend, they were during many empires.
Ìjẹ̀bú War ó sì wà níbẹ̀. Ẹ lọ gbọ́ ìtàn Ìjẹ̀bú War. Àwa tí wọ́n ní our advance, our culturally rich in civilization has been reduced to struggling within a system tó ń pè Nàìjíríà. Kọ́lọ̀ bá mi kẹ́ sísítà mi, orí ẹ̀ pé bí Alájọṣómólú, ó nífẹ̀ẹ́ Yorùbá tó pọ̀. Ojoojúmọ́ làwọn ọmọ Ìgbò máa ń bàjà lórí Twitter. A ní kẹ́ lọ sórí Twitter ká fọwọ́ kún, ká support ẹ̀. Ó máa ń takò wọn ni, máa ń gbá blow lórí Twitter ni. Ó ní àwa kan tó ń pè ní ìrànmọ́ aládé, well organized. Mo dé Lagos State, mo ń bẹ̀rẹ̀ pé ṣé Lagos tó máa ń pariwo náà tá máa ń gbọ́ tó máa ń ní Lagos mo wo gbogbo ẹ̀ báyìí. Àwọn àtọ̀húnrìn wa ọba gbogbo nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Àtẹ̀dúpẹ́ pé wọ́n ń yọ díẹ̀, wọ́n ti ń yọ ṣọ́kà kúrò. The only way tá lè fi tètè yọ ṣọ́kà kúrò lẹ́sẹ̀ gbogbo wọn ni pé ká gbalẹ̀ Yorùbá. Kí ẹni tó bá wá bí dánú àwọn ẹ̀yà yẹn, ẹ̀yà wo ni mo ń sọ, Igbo, Fúlàní, Hausa, Chinese, English, kọ́ wá tó wá jẹ gàba lé wa lórí lórílẹ̀-èdè Yorùbá. Bí abọ́ ṣe ń jẹ gàba lé wọn lórí ní Turkey nìyẹn. Tó bá dé Turkey, ọmọ Igbo pọ̀ ní Turkey, wọ́n ò tí bí bàbá wọn dá, kọ́ ṣàṣemáṣe níbẹ̀, ẹ̀wọ̀n ló máa kú sí. And that is an Islamic country. And Igbo no be Muslim. But wọ́n lọ síbẹ̀ nítorí pé wọ́n fẹ́ ṣe òwò níbẹ̀. Wàá kọ́kọ́ gbọ́ èdè. Ẹ lọ sórí Instagram mi, mo post pàdé mi tí mo ní ó wà ní Turkey. Ẹ lọ wò. That was when mo máa ń lọ síbẹ̀ mọ́ ibi tí mo mọ̀ dáadáa ni. Òun gbọ́ èdè ọmọ Yorùbá ni. Ibẹ̀ ló fi ṣe ilé. Ó gbọ́ èdè. Ó fẹ́ ọmọ wọn ni. Ó ní passport wọn. Ilé ìṣe pé àwọn àmúlùmálà tó ń sọ fún yín pé àwọn ti gba country. Tí mo sọ pé wọ́n gba country kò lè wálé. Ẹni tó náà gba country ẹni kó wálé. Ilé lèmi wà báyìí nísìnyí. Èmi ò ní èmi ti gba country. Mo wà ní ilé báyìí. Ìjẹ̀bú Òde la wà báyìí. Àwa wà nílé. Ilé ọmọ kì í dẹ́rù bàbá. Ẹ̀ǹkan lọmọkùnrin kú lọ́sọ̀. Ikú kan dẹ̀ pa wá báyìí. Báwa máa bẹ̀rù Tinubu. Ẹ̀fẹ̀ tààrà fẹ́ máa bẹ̀rù. Tinubu gan tí mo tó fẹ́ pa òun báyìí. Mo ní àwa tó ní àwa culturally rich in civilization. Ẹ̀wọ̀ Ọ̀ṣun bó ṣe ń ṣe. Adly la lè fi rí internet. Àwọn staff wa wà níbẹ̀ lánàá. Wọ́n lè broadcast. Gbà tó ọ̀tẹ̀ invest. And these are people that say we are educated Yoruba people. Our educated in a shit hole system. Don't fàyè wa padà sẹ́yìn. 407 Koikimedia Live. Let me read it without interruption again. Ibi tá ṣe fẹ́ ló kọ́ lélẹ́ yìí, ẹ tún wo bí Ọlọ́run tún ṣe gbélé wa bá mi. Torí ibi tá fẹ́ lò, ẹ wo bí tẹ́lẹ̀dùmarè tún gbé wa gbà. Ibi tá ṣe fẹ́ lò, àìtí tọ́ọ̀chẹ̀. Mo fẹ́ lọ mú kankan nínú British jàǹbá tó ṣe fúnra wọn. Àwọn náà ní sí wọn wá protect territory wọn. Ẹ tó bá ti dé látòrí omi ní France, wọ́n máa dá wọn padà. Àwa dẹ̀ ń sọ pé àwọn ẹ̀yà tó kù tó ń wọlé tá a mọ orí èèyàn tó jẹ́ ṣá lè dá wọn padà. No, you can't do that. Ẹ lè ṣe yẹn, ẹ ti ń discriminate nìyẹn. Báwo ló ṣe ẹ tó ń kó trailer bọ̀ tó ń wá ta ìgúnfe àti màálù àtẹran ọkọ̀ bọ̀n sábẹ́ àmọ́ orí èèyàn tó jẹ́ àmọ́ database wọn àbọ̀mọ́ database àwọn tó wà lórí lọ́rì yìí. Àmọ́ Ìgbò àkúrò nílùú wọn, wọ́n ń bọ̀ nísàlẹ̀. Wọ́n ní ẹ torí pé wọ́n ṣe pọ́ọ̀tì fáwọn, wọ́n ṣe díìsì fáwọn. Olúkálùkù wá ń lo excuses láti fi wá ba ilẹ̀ tiwa jẹ́. Àwa kan wá dìde pé ẹ jẹ́ ká stop ẹ̀. Tinubu wá ní no, a lè stop ẹ̀ o. Nàìjíríà ní gbogbo wa o. Every Nigerian have the right to live anywhere. Wọ́n tẹ̀ sẹ́ndì fídíò kan sí mi lánàá. Ṣé bàbá ńlá ló ń pè bẹ̀? Ó dà ṣó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni. Wọ́n pa àwọn ọlọ́pàá kalẹ̀ báyìí sílẹ̀ lẹ́. Wọ́n ti fìbọn fọ́ orí wọn. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Mo tẹ̀ tí fi sórí status mi.
torí èyí tí mo tẹ̀ ń kà lánàá ti bàbá Ahmed yẹn kò jẹ́ kí n ráyè post ẹ̀ sórí status. Wọ́n ti pa àwọn ọlọ́pàá yẹn kalẹ̀, ẹni audio yẹn wá ń sọ, máa play audio yẹn jáde lóní baba ńlá leléyìí o, ẹ gbà wá o, àwọn ló máa gbà yín. ẹni tó fi ṣe wedding láàárọ̀ yìí nísìn ìbẹ̀lẹ̀ mi ọmọ Yorùbá wà, ó wà nílé tí kò safe, ó ń wo ẹni tó wà ní Amẹ́ríkà táyẹ̀ sí kí ọ̀pá bó ṣe wà yẹn, tó jẹ́ pé ẹ̀yà ẹ̀gán sef tàbá tún oró òun báyìí nísìn ó ti wà diluted torí àti mọ orúbi tóun ti wá, ìbẹ̀lẹ̀ mi ẹ̀ wà. Èmi ò ní kẹ́mi ẹ̀ má wà níbẹ̀ o, wà á kọ́kọ́ jẹ́ kẹ́mi ẹ̀ wà lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Let's read this quickly so that ká lè tẹ̀síwájú torí àsìkò. Being part of Nigeria has been a huge mistake for the Yoruba people. It crippled their progress and set them back at least 100 years from their former glory. A once organized, advanced, and culturally rich civilization has been reduced to struggling within a system that doesn't value or prioritize their growth. Tinubu then saw an 8-point agenda. Abi? Jagaban. Sure. The Force Union has done more harm than good, politically, economically, and socially. Ṣebí wọ́n tẹ̀ wá ébù, apá ẹ̀ ṣì wà níbẹ̀, gbogbo ara ẹ̀ pé ìjọ ọ̀ràn tí àwọn tó wà disable, táwa máa pè ní ẹni tó ní disability challenges, ojú ló ń dùn ní, ẹsẹ̀ ló ń, ṣé mọ̀ pé tó ń tiro ní London, tó kàn tiro lásán, ó lè tó ń gbà lọ́wọ́ government every week. Ó kàn tiro ní ẹsẹ̀ yẹn ò balance. Gbogbo ara ṣì pé but ẹsẹ̀ kọ́ ò balance. Ó dẹ̀ tún lè pè ní àtiro kó má bàa sú ẹ. So we always use the term àwọn tó ní physical challenges. Ìlú jágbajàgba, ìlú tó rántí ẹ̀yin tí ẹ wà able. Báwo ló ṣe fẹ́ rántí ẹni tó wà disable? The Force Union has done more harm than good, politically, economically, and socially. Very sad. Even more heartbreaking is the thought that if they don't exit this retrogressive union, they will continue to suffer decline and suppression for generations to come. I saw that in Lagos State. The Bible mo Yoruba pé ṣé o fẹ́ Yoruba nation. Ana ọmọ Nàìjíríà ni mi. Mo ní àkínṣe ọmọ Nàìjíríà but ṣé o mọ̀ pé wọ́n kó gbogbo àpapọ̀ ni. Apparently, she was responding to something. There's another person to post in Kokoni or comment lé lórí tó ń pè ní Miss De Olabola. The world in the 14th century. Farabalẹ̀, mo sọ pé bí báyìí ni màá ti yọ ẹ̀mí ẹ̀ kúrò lára Nàìjíríà. Nàìjíríà tó ṣe ń pọ́nlé yẹn tí pastor ẹ̀ sọ fún mi pé Nàìjíríà will be great in gbogbo yẹn fi báyìí sẹ́gbẹ̀ẹ́. Èmi náà lè di wòlíì kí n máa sọ pé Nàìjíríà máa dùn. Nàìjíríà máa gbọ́dọ̀ dùn fáwọn. Ọ̀rọ̀ gbàlàdé kọ́ là ń sọ níbí báyìí. Ọ̀rọ̀ bá ṣe máa defend ilẹ̀ bàbá ńlá wa là ń sọ̀rọ̀ lé lórí. Bí àṣà Professor Akintoye nígbà tá à ń sọ̀rọ̀ ní last week. Mo ní mo ti ṣe program yẹn dáadé. Wọ́n ní kí n tún ṣe again. The land is spiritual. I don't think some of you knows that. Pé ilẹ̀ tá à ń torí ẹ̀jà ilẹ̀ wa wà spiritual. Bá ń bọ̀ níbẹ̀. Wọ́n ní the world in 14th century àti wà ní 21st century. Ilẹ̀ Yorùbá dẹ̀ ti exist as far back as that 14th century. So ṣé ṣanílà káyè ni ṣé ó rí wá pé báwo ló ṣe ń ṣe wá kí nìkan tó wà lára àwa tó yẹ pé gbogbo ẹ̀mí wa báyìí bí ṣe dìde lórí bẹ́ẹ̀dì báyìí ẹ̀mí mi ti wà pé kí n gbọ́dọ̀ wá tó wá sọ̀rọ̀ mo lè padà sùn now it's 4 o'clock in the morning. Ìyẹn mo ṣe ní má pìtì mi o má pìtì mi rárá ẹ má pìtì mi ẹ pìtì ara yín. Ní àkọ́kọ́ máa wà síbẹ̀ pé Koiki aago 4 ẹ kó máa sùn ẹ má pìtì mi. Àìmọye àwọn tó ń ṣiṣẹ́ security tó wà ní London nísìn ó di 7 kan tó ṣíwọ́ lórí dúró. Àìmọye àwọn tó ń fọbọ́ mo ṣe dáadáa ní London a máa fọbọ́ tílẹ̀ máa fi mọ́ ni so kí àwọn kan máa pìtì mi
Pity yourself for your own generation coming. And sorrow no into money we will fight to our last blood. Oh, could dear ni ko insoro jamo. Into ma daja sílẹ̀ ó fẹ́ dé. Ṣé rí gbogbo ilé tá ṣe ń ṣe preambles la ṣe ń ṣe. Tí gbogbo wa bá ti dìde tán kódà ní dúró de Ìgbòho àti bàbá Akintoye. Ní dúró de Ìgbòho àti bàbá Akintoye ká tó react. Kò tí mú wa nígbà yà dáadáa ni. Ibẹ̀ ṣe ń jó Tàlàzó ẹ̀ ń jó Bèsèrè ń jó gbogbo àwọn Fújì ló bá dàdúgbò mi báyìí smelly area wọ́n máa jó Tàtàkùsì. Mo wá rí pé wọ́n ti wá fọtí báyé yín jẹ́ in táwọn ìbò dẹ̀ mọ̀ dáadáa nìyẹn. Wọ́n wá ti ṣe ní sachet. Láàárọ̀ kùtùkùtù mo dá àwọn àdúgbò kan gbogbo ẹ̀rùn bùlà ni. Ìtọ́ mo mọ́jú ọ̀wẹ̀ gbogbo body odor wá rùn gbó everywhere they smell. Àwọn ẹgbẹ́ wa ní Lagos smell wọn ní kò smell kò ṣe ní má smell. Wọ́n ti wá ẹ̀yin diaspora tẹ́ bá rí rate tó fi mu ọtí nínú Nàìjíríà ní Lagos state. Wọ́n ti wá ṣàwọn tí yẹn sínú sachet. Àtẹni tó ń drive o àtẹni tó wà lójú títì o wọ́n ti wá sọ́dọ̀ omi. Tó bá wá monitor wọn tó bá wá mú tán mo fẹ́ omi tó fẹ́ jù sí. Èmi gan tí mo wà tó yẹ pé mo bí ṣe ń nawọ́ mi ara ni mí láti jù dọ̀tí sílẹ̀ lẹ̀. Àwọn ní flood ìṣẹ̀lẹ̀ gbogbo ọ̀nà kọjá nígbà tó bá mú tán ṣé spirit ló máa wá kó níbi tẹ́ fi sí yẹn. Ní tó mo bá lọ sékòó màá kọ́ máa yin díẹ̀ fún yín bẹ́ẹ̀ ni but the real reason àgbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Now, what was happening in the world in 13th century? Àwọn kan ti gbélé ayé yìí rí. Ní rò pé wọ́n ní kọ́kọ́ máa gbélé ayé yìí. Àì máa gbogbo ara máa kú dànù tá máa dásìkò bá tó. Every one of us will die. Gbogbo wa pátá tá wà lórí platform yìí. Ìgbà tá máa kú lolúkálukú mọ̀. Wọ́n ń bẹ̀rù kú. Ìgbà ní kúkú ò ní má dé. À ń sọ̀rọ̀ Yorùbá nation ní torí àwọn olóṣèlú ò ń bẹ̀rù kí ló ń bẹ̀rù lára wọn. Àwọn olóṣèlú tànádà. Everybody will go at some point. While some of us will fight with our last blood. Ó kù díẹ̀ ni. In tó máa kó gbogbo sórí títì. Tí bàbá Akintoye gan máa sọ pé ẹ ṣe sùúrù tá máa ní bàbá sùúrù báwo a ṣe sùúrù mọ́. Kò tí dé bẹ́ẹ̀ ni. Ara ò tí ní wá dáadáa. Ara ò tí ní wá ó kù díẹ̀. Ìgbòho gan máa bẹ̀ wá tá máa náà ní gbọ́. Àsìkò yẹn ń bọ̀. I will be part of that as well. Lágbára Ọlọ́run. Wakashi ma educate ara wa lọ. Now, on it zoom down to Africa, to West Africa, to Nigeria. See the Yoruba making history. On it about zoom in 10 way, map 10 way. Mo bí ata bá save ẹ. Bí a lè jẹ́ kí zoom ẹ. Ṣé rí pé ibi tá tẹ̀ tó wá ó tún gbé wa sọ́nà that area. Nǹkan pè ní education nìyẹn. I want to see how we can zoom this. Okay, might increase the front here. One can zoom in. Let's zoom it. Okay, I'll zoom a little more than okay. All right. Let me know my struggle at it, but this is the world history encyclopedia. But what matter is that? But there's so history for Baba Akintoye is so history for like I was saying earlier. So come up, waste too much time. I might come back to and deal with this some other time. The world in 14th century encyclopedia was she fancy more intimate show lórí Instagram at the audio. So one sọ̀rọ̀ nípa the 14th century. Tẹ́ bá dẹ̀ rántí tá bá padà sí wọ́n pè bí kan ní Ondo State. Ìwó Eleru. How many of you remember? We've talked about it many times. So the Kakol, if you buttress it, when they talk about we are currently at the 21st century. So máa rò pé wọ́n nìkan ló ti kọ́kọ́ wá sílé ayé rí. Àwọn kan ti gbé nílẹ̀ Yorùbá yẹn rí ilẹ̀ tí wọ́n fi jà fún yẹn tó bá jẹ́ pé àwọn yẹn ò defend ìwọ wá lè bí wọ́n síbẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bí wọ́n síbẹ̀
tó bá yẹ pé àwọn tàná ò defended people ìyẹn mo fi ṣàyàmọ pé mo ti rí ilé kí tó fi máa ṣàpèjúwe pé this was produced in time wo lẹ́yìn mi ní background ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ lè má rí dáadáa but àwọn tó wà lórí Instagram àti TikTok in time wo yìí àwọn kan ló produce ẹ ní 600 years ago. So when we talk about the 14th century kásáré wọ ibi tó ń pè ní a máa padà sọ́dọ̀ àwọn Britain like I said earlier. Mo fẹ́ clear desk mi quickly to tí yàn bá analyze a máa gbéyàn lọ sí one area but yàn fẹ́ remain focus níbi tá à ń lọ gangan. Mo kí gbogbo ẹni tẹ́ ń kí yẹn máa bínú pé mo lè máa dárúkọ yín torí audio tí mo ń record but gbogbo yín ni mo kí ọbẹ̀ Elédùmarè á kí ẹ̀yin náà. Let's go back quickly. No, not slide. Conscious slide no more need. Let's share the screen again. My name is OLAYOMI KOIKI. It's 4:19 a.m. Èní ni ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹjọ ọdún 2025. So ìyẹn ló ń pè ní 2025 fẹ́yìn tẹ́ bá mọ Yorùbá dáadáa bí èmi náà. A ti sọ̀rọ̀ nípa ìwo eléru agbárí sórí orí wa yìí òun ló ń pè ní skull. I will not play the video but I will use the Wikipedia to talk about it quickly. Human fossil wọ́n pè ibẹ̀ ní ìwo eléru Ondo State ló wà. Let's quickly read about it then we move forward quickly to Rasiko. Lákọ̀ọ́kọ́ níbo ló wà? Where is Ìwo Eléru located in Nigeria? Nigeria tó jẹ́ pé fraud ni Ondo State. Ìwo Eléru, formerly known as Ìwo Eléru, is an archaeological site and a rocket shelter and features later Stone Age artifact from during the late Pleistocene Holocene transition. In tó ń sọ yẹn tàbá ní ká lọ Google yẹn yí era tó ń sọ yẹn nísìn another era. Mo kàn fẹ́ lọ mú jáde ni o. I always come with fact here. Ibi báyìí mo sọ fún ẹ pé ẹ̀mí ẹ tó wà lára Nàìjíríà èmi ni máa gbọ́n yọ. Torí ẹ̀mí yín ó ti attach mọ́ Nàìjíríà òun náà lè ṣe rí jẹ lè ṣe rí mu lè yá ṣe ń jẹ yín. Àdẹ̀níká kúrò náà àwa wá sórí show èyí tó yẹ kó farabalẹ̀ kẹ́ẹ̀mí ẹ lè tètè bọ́lẹ̀ kó lè bọ́lẹ̀ torí ẹ̀mí a máa deceive èèyàn illusion ni wọ́n máa bẹ̀rẹ̀ campaign wọn nísìn ẹlòmíì gbogbo tó fẹ́ gbà lọ́wọ́ àwọn olóṣèlú nísìn kọ́ ṣàfún ní fìlà kọ́ fún umbrella ìyá àìmọye umbrella ní London wọ́n máa fi ṣe tó bá tẹ̀ wá tó lọ sí exhibition bí wàá wà báyìí tí mo like exhibition tó bá lọ sí exhibition tó o bá ṣọ́ra ẹrù tó máa kó kúrò níbẹ̀ Ọlọ́run jẹ́ kó lè kó délé torí á ti pọ̀ ju ẹ̀mí ẹ̀ lọ nígbà tó bá ń fẹ́lẹ́ ìlọ tó ń fẹ́lẹ́ ìlọ wà wá di gbogbo ẹ̀mí bàbá sòwe late Pleistocene tó sọ yẹn torí kó lè yé wa dáadáa mo sáré Google AI overview wa sọ pé the late Pleistocene máa spell fẹ́yìn tí ẹ bá fẹ́ lọ cross check ẹ̀ Papa Lima Echo India Sierra Tango Oscar Charlie Echo November Echo. Must slow down. Papa as in P for Papa. Leistocene. Then dash HOLOCENE. Wọ́n sọ̀rọ̀ nípa Ìwo Eléru. Ṣé àmọ́ pé ẹ̀ ló gbé wa dé bíbá yìí nísìn? Ìwo Eléru yẹn wọ́n wá ní it was during the late Pleistocene Holocene transition was a period of significant environmental change, marking the end of the last glacial period and the beginning of a current interglacial period. Ilé ayé yí padà ní kò sẹ́ni kankan tó ń ilé ayé máa tán yẹn ayé ò ló ń tán. Farabalẹ̀ kó gbọ́rọ̀ ní bíbá kó fọ̀rọ̀ church sílẹ̀ kó sọ̀rọ̀ church lásán ní bàbá mọ́ṣáláṣí à ń sọ̀rọ̀ ní ayé kankan lọ́sẹ̀ ní wẹ̀ ilẹ̀ Yorùbá máa exist bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ bí Tinubu bá náà wọ́n fẹ́ irọ́ ló pa àwa fẹ́ kílẹ̀ Yorùbá dá dúró. This transition was roughly about 11,700 years ago. Ṣó ń gbọ́rọ̀ tó ṣó ń gbọ́rọ̀.
11,700 years ago involved a dramatic shift in climate, sea level, and ecosystem. It is a key period for understanding the dynamic of the earth, the climate system, and its impact on the past human population like the Yoruba people who want to defend in Nigeria. To defend in Nigeria. God bless Nigeria. God stupid bí àwa ni. God will fi ìlú tó ń tẹ̀jẹ̀ sílẹ̀. Àná lánàá ọlọ́pàá mẹ́rin. A pa wọ́n kalẹ̀ sílẹ̀ lẹ̀. Yẹ lọ sí ọ̀dọ̀ tí kẹ́lẹ̀ farabalẹ̀ gbọ́ yẹn. Àná ni mo rí yẹn. A pa wọ́n dànù sílẹ̀ lẹ̀. Wọ́n tẹ̀jẹ̀ sílẹ̀ lójoojúmọ́. Ìlú yẹn ni wọ́n sọ pé God bless Nigeria. Ṣọlọ́n stupid ni mo ń bọ̀. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì pẹ̀lú wa. This was yesterday. I saw this sent to me. Wọ́n ti pa àwọn ọlọ́pàá yẹn sílẹ̀ lẹ̀. Ẹ̀jẹ̀ ti ṣàn. Ẹ̀jẹ̀ wá ń ṣàn bí omi. Ìlú yẹn ni wọ́n okay jẹ́ ń lọ sọ́dọ̀ ètò sẹ́ndẹ̀ DJ Terry ló sẹ́ndẹ̀ màá wá lọ́jọ́ wo group tájọ wà nínú ẹ̀. Can't remember which of the group because groups ti pọ̀ jù. So the whole point of just in tí mo sọ ni pé àwọn ọmọ Yorùbá kan ti wá sílé ayé rí o, and they've lived during the 11,700 years ago. Kò ṣàwa nìkan. Okay, so which of the group ló you see? Again, lọ wọlé social everybody lọ send us. tó bá ṣe lájẹ group mẹ́ta náà lájọ wà náà so kò ń ṣe lè so DJ Teddy then with the next group. Blood spilled yesterday somewhere in Yoruba land. Bo. Okay, only let's get the audio out. No, let's just look. Anybody number èèyàn tó lè pín ilé kó pín nọ́mbà wàhálà ń ṣẹlẹ̀ ní bàbá ńlá báyìí wọ́n ti ya wọ̀ gbòòrò àwọn kidnapper tó wà inú ìgbà yẹn sì wọ́n lé ní 100 wọ́n wà inú ìgboro báyìí anybody àti ìmọ̀kan tó lè ṣẹlẹ̀ gbogbo àwọn kidnapper ti wà ní wọ́n ti wà ní bàbá ńlá ní ìgboro bàbá ńlá báyìí pẹ̀lú information tí mo gbọ́ sí so anybody tó bá ní nọ́mbà yẹn lè pè wọ́n láwọn tó wà àwọn tó wọ́n ya wọlé lé wọ́n náà lé 100 àwọn kidnapper àwọn bàbá ńlá báyìí mo sì ń bá yín sọ̀rọ̀. Did you hear that? I'll show you now on video here. This was yesterday. Ọlọ́pàá ló sùn kalẹ̀. Mẹ́rin ni wọ́n 1 2 3 4. Wọ́n ti fìbọn fọ́ orí wọn dànù. Wọ́n ti fìbọn fọ́ orí wọn. Ẹni bá ní nọ́mbà èèyàn tó lè pín ilé kó pín nọ́mbà wàhálà ń ṣẹlẹ̀ ní bàbá ńlá báyìí wọ́n ti ya wọ̀ gbòòrò àwọn kidnapper tó wà inú ìgbà yẹn sì wọ́n lé ní 100 wọ́n wà inú ìgboro báyìí anybody àti ìmọ̀kan tó lè ṣẹlẹ̀ gbogbo àwọn kidnapper ti wà ní wọ́n ti wà ní bàbá ńlá ní ìgboro bàbá ńlá báyìí pẹ̀lú information tí mo gbọ́ sí so anybody tó bá ní nọ́mbà èèyàn lè pè wọ́n láwọn tó wà wọ́n tán ya wọlé lé wọ́n náà lé 100 àwọn kidnapper àwọn bàbá ńlá báyìí mo sì ń bá yín sọ̀rọ̀. Bàbá ńlá nílé ìjíṣẹ́lẹ̀ o ọlọ́pàá mẹ́rin tí wọ́n pa ń sìn sí máa ṣe wọ bàbá ńlá ni. Bàbá ńlá bí mo ṣe gbọ́ mo rí post brother mi kan láàárọ̀ ìbí tó bẹ̀rẹ̀ program is in Kwara State. They play. Ẹ má pìtì mi kàní kájọ pìtì ara wa fúnlẹ̀ Yorùbá tó ti ń kúrò lọ́wọ́ wa tábà kíá fún. Let's go back to the broadcast, to the article. So, so even when you talk about Iweleru now, these are people that have lived for over more than 11,000 years ago. You can see how it is making sense
Let's move away from there to Rasiko. Iweleru is in Ondo State. Iweleru, formerly known as Iwo Eleru, is an archaeological site and a rocket shelter that features the later Stone Age artifact during the late Pleistocene Holocene, which is about the late Pleistocene, during the 11,700 years ago. So that is if we defend it now. Taba defended our generation that way. Generation to defended. This is why we fight with our last blood. Àti ṣe wàhálà tá ti ṣe láti 4 years. America ṣòwò tán náà ní 4 years ago lọ ṣe náà nísìn. America ṣe fold down wọn pé owó budget tá náà ní last 4 years o yẹn náà ló ṣe máa protect America. And like I said, I'm our sort of UK láìpẹ́, which is located in the forest savanna village of Isarun in Ondo State, Nigeria. The site was initially discovered by Chief Officer J. Akeredolu in 1961 during a large-scale survey of hilly landscape around the town of Akure in Ondo State, Nigeria. The name was formerly and commonly known as Iweleru, but the correct name is now regarded as Iwo, as H-I-H-O, Eleru, E-L-E-E-R-U, or Iweleru, meaning the cave of hashes. The Iweleru is a notable archaeological discovery from the site, which dated to approximately 13,000 years. Serious. We are not serious people. I want to read Tinubu and in Nigeria, and I feel abandoned in total exist for more than 13,000 years. 31 person. Let me Boshi Wanye Butoku, let me Jagala and Kekere Vine. Buba Pela, you know, Oma Padakunoni. You can see why I said we started the program with the question of the 8-point agenda. And the good news, we are still saying the same thing in the last 1 hour, 14 minutes. The same point, Kashife low, or no la to arrive padasi. Tabatu padalo sodo, inti sister was solenkon, tafide the world in the 14th century. She atiritiwa yonino enisi. Atiritiwa yonino because Iweleru exists for more than 13,000 years ago. That discovery from the site, which has dated to approximately 13,000 years. That means for 13,000 years, Iran Omo Yoruba, Omo Dupuwa, Atingbe, and Shidada, and Showo, you know, and need respect around the world. To our Pontiwani comfort. And to the comfort in them, if it is Talaka lo ye ko lagidi ju. Mo rí pé Talaka ti tọ̀dọ̀ tiwa kò lágídí. Ṣé ńgbà tẹ́yìn ò lágídí? Ṣé àwọn tó wà labroad tó tẹ manage pé ton ẹ̀gbọ́n kan pè mí lánàá láti US. Truck lọ́nà àwọn máa ń wà. But apparently he had accident with the truck the last year. He lost about $200,000. But àwọn kankan tó fẹ́ ṣe tó ń sọ fún mi lánàá, I can't disclose it too much on the social media. Mo wonder pé even the fact that he has lost huge amount of money is just trying to recapture himself again. Ẹni tó wà nílé alágídí tó yẹ pé tó bá fẹ́ kọjá ní sẹ́mi ó rí bó ṣe ń disrespect yín nínú border yẹn láti Kútọ̀nù wọnú Nàìjíríà. Do you know how many checkpoint ló wà? I counted it. Ìyẹn kọ́ mo wá ṣe lénìí.
láti Sẹ̀mẹ̀ tó bá ti gbéra láti Sẹ̀mẹ̀ pò ń lọ sí Badagry. Àtẹ̀tùwá dúpẹ́ pé wọ́n ní ìgbà tí Tinubu ti débẹ̀ ìyàtọ̀ díẹ̀ ti wà fáwọn tí wọ́n mọ̀ nípa area yẹn tá a bá sọ̀rọ̀ pé nígbà tí Buhari wà níbẹ̀ bàbá Koiki ó fojú àwọn ìmọ̀ fọ́dún mẹ́jọ bọ̀ nígbà tí Jagaban ti wà níbẹ̀ nísìn àti rí yàtọ̀ torí pọ̀ ọmọ Yorùbá ní kí ló dé tá àkókò wá gba gbogbo ẹ̀ tán why ta fi gba half tá gba full ìyẹn ni kò yé mi ìwọ wá ń defend Nàìjíríà mo travel láàrin border sí border tá bá lọ sí the next border tá ń lọ Togo wọ́n yọ wá lẹ́nu tá bá ń lọ Côte d'Ivoire wọ́n yọ wá lẹ́nu láàrin pa fi kọjá sí border ìyẹn ni professor jagbajagba yẹn tó pè rẹ̀ ní professor Moyo the same border yẹn tó ti fi pa tó rí pa tọ́nà gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ ó wá ń sọ pé the real Nigeria is the real estate ó sọ yẹn láti Amẹ́ríkà ẹ̀rí pé àwọn oníbàjẹ́ èèyàn ó jókòó sí Amẹ́ríkà ṣèbó òun ní American passport ló ṣe wálé ìwọ náà wá bó ṣe pé lọ nísìn àwọn tó lé fọ̀n tó lé kan náà gan tó fẹ́ ṣe wedding lénìí wọ́n ní àwọn bàbá àti ìyá ọmọ wọn ti bá ní wọn kúrò l'Amẹ́ríkà pẹ̀lú owó tó ní kò gbé àwọn family ọmọ yẹn dé Amẹ́ríkà báyìí kò gbé wọn dé Amẹ́ríkà ó ti gbé wọn débẹ̀ rí àwọn náà ti abuse ẹ̀ bá ṣe gbọ́ ó fẹ́ kí n dárúkọ gbogbo ẹ̀ délẹ̀ tó bá ti yẹ bí ṣe sọ̀rọ̀ yẹn kò ní láti wọ́rì ẹ̀ tó fẹ́ ṣe wedding lénìí ó gbọ́ pé yàn kan fẹ́ ṣe wedding ní Amẹ́ríkà lénìí bàbá ìyàwó wọ́n ti bá ẹ̀ kò lè wá Amẹ́ríkà wọ́n náà ọ̀rẹ́ ẹ̀ kan sef wọ́n níyàn tẹ̀lé dé Amẹ́ríkà rárá o tó bá dé Amẹ́ríkà wọ́n máa gbé ẹ jẹ́ kólúkálukú lọ jẹ́ orúkọ bàbá ẹ̀ ká mọ olè láàrin Yorùbá àti Ìgbò àtàwùsá àti Fúlàní kọ́ má kó gbogbo apapọ̀ tá bá mọ̀ pé ó lè ní Yorùbá ká mọ̀ pé ó lè ní olè Amẹ́ríkà olè Yorùbá wà hush puppy ó ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí. We live in denial. Ìmọ̀ tó ti exist àwa ń torí àti ní British passport àti ní American passport àwọn èèyàn tó ẹ̀ tí wọ́n ń gbìyànjú níwọ̀nba tọ́lọ́run kẹ́ wọn wọ́n dá sọ̀rọ̀ Yorùbá nation alágídí tálákà tó mú 100 ṣe èlò lọ mo tẹ̀ wá béèrè èlò lọ́nà because I was just so upset láàárọ̀ kùtùkùtù alcohol lọ́mú wọ́n fi yẹn fọnu wọ́n fa alcohol fọnu ṣé ìlú yẹn ṣé ẹ̀ máa ní progression tàbá wá rí accident tó ṣẹlẹ̀ lójú títì alcohol ti wà lára body wọn respect law ẹni tó wà lójú everything jagbajagba jogo ní Lagos nìyẹn nígbà tí Lagos bá rí bẹ́yẹn kò wá imagine tí mo fojú rí níjẹ̀bú-Òde níbi tí mo wà yìí kàmáì tí wàá sẹ́yìn tẹ́ wà lóńdó kàmáì tí wàá sẹ́yìn tó wà ní Kogi Kwara bàbá ńlá lọ́nà ti pa àwọn ọlọ́pàá yín wọ́n ti pa wọ́n kalẹ̀ ṣé kí n tún pè wọ́n ti pa àwọn ọlọ́pàá kalẹ̀ lé bàbá ńlá ọlọ́pàá tó gbé ṣakabùlà dání tó ní búlẹ̀tì nínú ẹ̀ nígbà táwọn èèyàn gidi wọlé dé tó dà búlẹ̀ pàpàpàpàpàpàpà. Let's go further. Ibi tí mo fẹ́ lọ gangan ẹja kúrò lọ́dọ̀ ìwò eléru mo ti fún yín information tẹ́ nídìí níbẹ̀ mo kí ẹ̀yin tẹ́ wà lórí ètò mo kí ẹ brother mi only some of our people are fools only thinking of what they want to eat for now níta máa jẹ iná ṣáni. Unbelievable. Let's go back. Mo ní Britain ṣekúṣẹyẹ kí sáré gbé yín padà síbẹ̀ cause audio yẹn mo fẹ́ kó gùn púpọ̀ so that abá máa split ẹ̀ sọ́nà mẹ́ta. Ẹni tó bá dẹ̀ ń gbọ́ audio wa tẹ́ bá fẹ́ wo fídíò ẹ máa lọ sórí YouTube channel wa àbí Facebook Koikimedia or Koikimedia backup or WD76 media ẹ bá níbẹ̀ ẹ dẹ̀ follow wa kẹ́ lè máa mọ̀ tó ń lọ fáwọn tó wà lórí audio tó ń gbọ́ wa tó gbọ́ wa ní live by ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Arẹwà Akíkanjú ẹ jẹ́ kí èmi náà retweet ẹ rí nísìn nígbà tó sọ̀rọ̀ àlùfàǹṣà
kò sẹ́ni tó bá retweet, kò sẹ́ni tó love, ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó ní ṣe. Ọmọ Yorùbá dẹ̀ kún lórí Twitter o. Ọ̀rẹ́ mo máa bá Igbo jà. Tàbá ní afẹ́ Yorùbá nation wọn láwọn ọ̀fẹ́. Mo wá wonder pé kí lẹ̀ ń bá Igbo jà fún nígbà yẹn? Because ẹ lè ṣe kankan fún Igbo nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lè ṣe ìjà pé ìdẹ́lẹ̀ ṣe náà ni pé kẹyọ orúkọ street, kẹyọ Charlie Boy, kẹyọ Fibado sí. Ẹ lè lé Igbo kúrò lórí ilẹ̀ yín right now. Because one Nigeria ni gbogbo yín. Ẹ lè ṣe. The Nigerian law sọ pé anybody can live anywhere. But tá bá ní Yorùbá law, kọ́ wá sọ fún wa pé anybody can live anywhere. Torí pé Britain, ibẹ̀ mo fẹ́ gbé lọ nísìn, the hypocrisy of Britain. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ home office wa. Kí n gbé débẹ̀. 15 years ni mo fi bá wọn fa wàhálà. Wọ́n máa ń pè ní ọ̀dọ̀ wọn máa ń pè ní ilé ńlá. Mo tẹ̀ rántí nígbà tí mo dé UK. Wọ́n sì máa ní ẹ má lọ sí Croydon. Mo máa ń wonder pé kí ló wà ní Croydon yẹn? Wọ́n níbẹ̀ ni ilé ńlá wà. Tó bá ń gbọ́ ilé ńlá. Bí àwọn àǹtí ẹ̀, because púpọ̀ nínú yín, àwọn family yín ò really disclose ọ̀rọ̀ immigration. Ìgbà tèmi wà ní Nigeria, kí tó travel in 1998. Mom sí mi ti sọ̀rọ̀ immigration for me because she also has to go through immigration. So tí mo mọ̀ ni, but some of your own friends now, wọ́n máa hide fún yín. Tó bá rẹ̀ tó post Facebook page tó dúró sẹ́gbẹ̀ẹ́ stadium. Irọ́ ni kò wọnú stadium o. Ó kọ̀ ya picture lẹ́gbẹ̀ẹ́ ni o. Bó ṣe ya picture wọnú pub lọ wo football ni o. Wàá sọ fún ẹ pé bóun ṣe lọ ẹni sínú stadium. Ní kó ya picture ní stadium fún ẹ. Tó bá dẹ̀ tó ya picture ní stadium bí wọ́n ṣiṣẹ́ níbẹ̀ ni. So wọ́n máa ń pè bìkan ní ilé ńlá. Tó bá ń gbọ́ ilé ńlá, home office ló ń pè níbẹ̀. Croydon ló wà. Building yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ déwájú bẹ̀ rárá. Especially tó bá níwèé. Bọ́n mọ̀ pé àwọn àgbà tẹ́mi dẹ̀ dé UK ni wọ́n délé ńlá. Ìgbìmọ̀ tẹ́ mọ̀ pé bí wọ́n pè níbẹ̀. Àwa ti wọ club lọ. Gbé mọ́tò àkọ́ṣeré lọ sọ́nà Croydon. Àtúwà tún sọnù. Nígbà àwọn adélé máa ń sọ fún mi pé mo lọ sí Croydon. Wọ́n ní kí ló wá lọ sí Croydon. Mo ní lọ ṣe fàájì. Máma lọ sí eré àyẹ̀wò. Mo ní kí ló dé. Wọ́n níbẹ̀ ló mọ̀ fi sọ. Mo níbẹ̀ àwọn èèyàn gbélé àdúgbò yẹn. Ṣẹlẹ̀dẹ̀ gbogbo ẹ̀dẹ̀ máa ń sọ bàtẹ́ pé ibẹ̀ yẹn kò ń ṣe ibi tó èèyàn gbọ́dọ̀ lọ. But torí pé tó bá níwèé. The same British tèmi fa wàhálà pẹ̀lú fún 15 years. Ó wá rò pọ̀ nífẹ̀ẹ́ ìwọ tó wà Nàìjíríà. They play. British tèmi bá fa wàhálà for 15 years. Pé mo fẹ́ gba ìwé lọ́wọ́ wọn. Kò ń ṣe pé àmọ́ ọ̀nà tí mo lè fi gbà. Ìbí máa lọ fẹ́ òyìnbó kan máa fún lóyún, máa bímọ fún. But torí pé a fẹ́ lọ on the diplomatic way. Àbí you know, a máa gba Yorùbá nation in a diplomatic way. Ó dà. A pẹ́ lórí ẹ̀ dáadáa. Okay? A máa pẹ́ lórí ẹ̀ dáadáa. Jẹ́ ń gbé débẹ̀, Home Office. We are the lead UK government department for immigration, passport, crime, policing, homeland security, and protecting vulnerable people. Bí mo ṣe fi máa gbọ́ lọ́jọ́ iwájú nìyẹn. Láìpẹ́ ní kíákíá fúnlẹ̀ Yorùbá ká ní Yorùbá Home Office. Kẹ́rù máa bà wọ́n tó jẹ́ foreigner tó ń bọ̀ nílẹ̀ wa. Ibo ló ń lọ? Ìlú yẹn lóòótọ́ wọ́n dá o. Hospitality wọn dá o. Bọ̀ sórí immigration ni wọ́n fi ń ṣeré o. Láàárọ̀ yìí nísìnyí. Èèyàn mélòó lẹ́mọ̀ tó ti wọlé Yorùbá láàárọ̀ yìí? Láti Nnewi, Anambra, láti Kano, láti Kaduna, torí a jẹ́ one Nigeria. Ọkọ̀ dé. Ẹlòmíì máa dé báyìí. Àwa bọ́ sójú títì. Torí animal ni. Àwa máa yàgbẹ́ lójú títì. Mo rí yẹn níjọ́ kan dé very dark man. Ọlọ́run mọ̀ tó ti ń bọ̀ tó kọ̀ rí bọ̀bọ̀ náà pé kí ló bẹ̀rẹ̀ tó ń ṣe ń bẹ̀ yẹn. Ó ń bó kaka. Ó ń yàgbẹ́ sójú títì ní Lagos State. Bó ṣe ń yàgbẹ́ yẹn ó yẹ kó gbé bẹ́ẹ̀ kó bọ́ndù rẹ̀ kó jù sínú omi kí wèrè ẹ̀ máa lọ bẹ́ẹ̀. Pump bastard. Àdẹ̀tẹ̀ náà fi ṣépè lórí platform yẹn. Àwọn animal táwa jọ ń gbé nìyẹn. Àwọn wálé tá a máa gbé àbí ọmọ Yorùbá kò lè gbé ní Lagos State mọ́. Ó wá move lọ sọ́nà Kòròdú. Wèrè kan wá dé láti Kánò. Ó wá jókòó sí àárín Òṣòdì wá ń yàgbẹ́ sílẹ̀ lẹ̀. Ìwọ dẹ̀ fi lọ yàgbẹ́ sínú ilé torí pé bí ọmọlúàbí ṣe gbọ́dọ̀ gbọ̀nsẹ̀ nìyẹn. Àwọn animal yẹn ló wá ní kájọ máa gbé nínú wọn Nàìjíríà. Àwọn tó yẹ kó bọ́ ṣe ń bọ̀ yẹn ní border post wa. Stop there. Níbo ló ń lọ? I'm going to. Kò sí Nàìjíríà mọ́ ò gbọ́ ní. Ilẹ̀ Yorùbá ló ń pè bẹ́ẹ̀ yẹn.
ṣó ní permit láti wọlé gbàgìrì lọ sí UK gbà yẹn mo mọ bí orí wa ṣe dé dọ́ta tá a fi understand nǹkan tá à ń sọ ṣáṣe máa bẹ̀yìn ni ṣòfin pé máa bẹ̀yìn a máa bẹ̀yìn farabalẹ̀ kó gbọ́n tí bí mo fi ń sọ ní bíbá àwọn ṣekúṣẹyẹ àwọn fẹ́ protect border tiwọn tó bá pe British nísìnyí pé they are killing us in Yoruba land they are killing us wọ́n ní manage it àwọn fẹ́ mú border tí wọ́n fẹ́ close ẹ̀ wọ́n fẹ́ jẹ́ kí irú ògiri wá kó wọnú border tí wọ́n àárọ̀ yìí nísìn àìmọye àwọn tó ti wọlé tá a mọ bí tó ti wá lè fingerprint wọn kò sí machine tó máa fi tẹ̀ka tó máa fi fingerprint wọn kò sí data àmọ́ wíìsù tó bá stab èèyàn tó pààyàn láàárọ̀ yìí ní Lagos State nísìn àlèmọ́ pépà kò sí ní evidence and we are meant to be advanced. Borders are being breached by criminal gangs worldwide. Britain ló ń sọ̀rọ̀ yìí fún wọn tó máa ń sọ pé orí ẹ̀ tá à ń bá sọ̀rọ̀ fipá máa wá síbẹ̀ máa bẹ̀yìn but ní dúró dé ìtorí tá a bá dúró dé orí ẹ̀ yẹn kò nọ́mà torí ẹ̀ bá nọ́mà ni wàá mọ̀ pé ìrun ẹ̀ ló yẹ kó kọ́kọ́ jà fún kó tó máa jà fún ẹ̀sìn àkọ́kọ́ jà fún ẹ̀. Borders are being breached by criminal gangs worldwide. Farabalẹ̀ kó gbọ́n tí wọ́n sọ this is the UK tó kó Nàìjíríà tó pè wá ní wọ́n Nàìjíríà mo sọ fún ẹ pé hypocrisy ló fi pa wọn ìyẹn náà lọ ṣe lè recognize Palestine as a state torí wọ́n mọ̀ páwọn làwọn tọwọ́ bọ gbogbo ẹ̀ látẹ̀yìn gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láyé lẹ́ni ọwọ́ Britain la máa ti bá tó bá ní ìlú tó ṣe jàǹbá jù lágbàáyé number 1 jàǹbá lágbàáyé Britain 200 years àmọ́ bí Elédùmarè ṣe fún wọn ní that kind of power fi wá shift bí ká padà síbi tí àwa ti jẹ́ pé àwa gangan ni Ọlọ́run dá pé àwa gangan lọ lórí àwa ti ń jẹ gungun àwa ń jẹ gungun káàkiri. Borders are being breached by criminal gangs worldwide. Life-threatening channel crossing have occurred for years. It is time to act. Border Security Command is how we will fight back. Is exactly what is happening in Yoruba land. In Tiwon Sogongoin is exactly what we are experiencing in Yoruba land. Mo wá realize pé bí ṣe sọ mo wá lọ wúmà tí mo study Baba Ahmed Akin Baba Ahmed yẹn mo wá ṣe understand pé in táwọn Yorùbá like ní analysis ká jókòó the action kankan mo wá realize pé Britain ó ti fi tí wọ́n ti fi kó bá wa. Tó bá lọ through gbogbo social media talk but tá bá fi small action sí and repercussion. The talking is good but we just need to add a bit of action to it. Ẹjọ́ ni tẹ́ bá dórí TVC nísìn tẹ́ bá dé Central News wọ́n ti fẹjọ́ fi ṣe wọ́n lè ṣe báyìí nísìn wọ́n ti gbé Big Brother lé wọn lọ́wọ́ báyìí mo á tẹ̀ ń béèrè pé ọjọ́ mélòó ló máa fi ń ṣe Big Brother wọ́n ní 90 days mo ní làwọn ilé máa oríṣiríṣi distraction. We're talking about our life that is in danger. I think the 8-point agenda, but I am just bringing you to let you know that the same Britain is defending their borders. I want to border because one more the importance of borders. I lived with them for 27 years. I know what I'm talking about. I did the Yoruba Nation campaign as at the time I was doing my papers. Borders are being breached by criminal gangs in Yoruba land because we have a porous borders.
anybody will just wake up from Mali. In 2021, mo ti sọ ọ̀rọ̀ yìí rí, èmi àti Chief Olóyè ọmọ Adéyẹmọ, mo ní sọ àdúgbò yẹn, adé ìlú yẹn, àbá wọn tó ń wa kùsà. Ìjọ ìmú kọ́kọ́ mọ́mọ́ tó ń pè ní kùsà, èmi mọ̀ pé góòlù ló ń pè bẹ́ẹ̀. Kò ṣe pé wọ́n àbá wọn níbẹ̀, wọn mọ̀ pa ń bọ̀. We went in quietly, just like bí ṣe lọ sí Lagos State. Tí mo announce pé mo ń bọ̀. I can travel to anywhere in Yoruba land unannounced and do my investigation and walk out again. Ìdí tí mo dẹ̀ ṣe fairly expose ẹ̀ pé ìkan náà àwọn balẹ̀ Yorùbá mọ̀ nípa bó ṣe ń wa kùsà yẹn. And I have that video of the evidence that they gave us. But I told you for Jawaju. I can't. I will tell you, where are you from? Senegal. You won't come? One what? You don't Larry. You look on show like where Kwara inoni. Just 2 days ago, mo share video. Oti Daworo. Everybody say salo. Is exactly the same kind of situation at Backbody. This was in 2021. It's now still happening in 2025. Oh, there's a quick question of Mashele. It won't go Lagos State. Lagos State by money lower. Lagos State Miriam. Teba careful. Koda. Go in short or Igbo nìkan. Àwọn tí Tinubu fẹ́ gbé Lagos lé lọ́wọ́. Tó bá gbà mọ́ yín lọ́wọ́ tán. Bóyá lẹ máa rí gbà in another 30 years. The plan that these people have that they're projecting. Let's move forward because Mufeki broadcast could be more than 2 hours long. Okay, so that be tesu malo lie down so the bed bada. Let's continue quickly. Now, this is where I want to talk about. 11 hours ago, Lori Twitter handle Tonkweni X. Small boat migrants. Mashallah, if I understand let me just read it first, then I'll do the. Àwọn tó ń wò wá lórí YouTube, ẹ rí pé àwọn kan wọ́n check wọn today. Small boat migrants who arrived in the UK illegally are now faced being detained and returned back to France. Why tá lè ṣe the same thing nílẹ̀ Yorùbá? Àwọn tó gbéra láti France lórí boat kékèké tó máa fi ń ṣe operation nìyẹn ó wá land sí UK bó ṣe wá ń dé báyìí ọwọ́ bá tẹ̀ wọ́n. Britain dẹ̀ ti sign agreement pẹ̀lú France ní 3 weeks ago nígbà tí Macron wá sí London tó wá bá Keir Starmer our prime minister pé anybody tá bá ti gbà tó dé lórí omi àdàpadà sọ́dọ̀ yín wọ́n ti sign agreement yẹn òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Kí ló dé táwọn Fúlàní tó ń dé tá lè dá wọn padà? A lè dá wọn padà. Ẹ mọ̀ why? Because there is an hidden agenda to take the land. And I'm going to buttress that quickly. Mo kàn rántí nísìnyí. Mo post it náà lánàá. Mo post it sí. I think I posted it on the Facebook. I will not play the video, but Malomu extract into Mukole Lori. When a former army chief, so repentant Boko Haram, you can go on my Facebook and you'll see the video, but my son T write up to Mukole Lori because he came with the write up. It was a 12 minutes. I'm not going to play the video. No, I don't want to play the video. Britain. Now, you see the reason why I'm saying Britain hypocrisy. The same Britain that created Nigeria. Igbo kì í ṣe kan náà, Yorùbá kì í ṣe kan náà, Hausa kì í ṣe kan náà, àti wá ní Fúlàní. Àwọn wá ń defend the border tiwọn, and our own border is left open. Yoruba nation. We want Yoruba nation, even if it's just to defend our border. Kí lolóyè ṣe ń sọ pé a fẹ́ security nìsín. Ètò ààbò. I need ètò ààbò.
Benny, Britain did us. Britain did Tobani, the worst thing in our life. Only Britain ṣe fún gbogbo wa. Àtẹ̀ntó ń gbé ní UK lọ́wọ́lọ́wọ́ nísìn. Àtẹ̀ntó wà nílé. Àtẹ̀ntó wà l'Africa. So don't come and defend what you don't know about. Not defend it. You don't have to even agree with it, but not defend it in to money. Not defend Nigeria. Because to bad defend Nigeria, it may destroy Nigeria pẹ̀lú media mi. Torí Nigeria fare ti wa destroy, but media mi ma to expose gbogbo ẹ̀ jáde fún yín. Òun lè rí, gbogbo la rí nísìn lórí social media. The same Britain is defending their borders. They don't want us Yoruba people to defend our borders. Torí kíni? Can we defend our borders in Yoruba land while we're in Nigeria? Could possible? Because in Tommy, we defend the border is tale fi jẹ́ kó wọlé, tale ní jẹ́ kó wọlé. Ṣé mo lè lọ nísìn pé kí n lọ dúró sí Kwara, kí n dúró sí Jeba yẹn, kí wá ní, oh yeah, who are you? I'm coming from Anambra. Where are you going? I challenge me. In tó pè ní border post in here, I challenge me. I'm like, why? Money, because you are going to Yoruba. And no, it's not Yoruba land, it's Nigeria. But níjọ́ tó bá ti di Yoruba land, I'm on a border post. Yes, I'm only ní permit on my wọlé. Just like baby náà ṣe ní resident permit tí mo fi ń padà lọ sí London. Kò ṣe gbogbo èèyàn ló ní British passport. I keep telling you that. The difference between some of us is that ẹ̀yin tẹ́ fẹ́ lọ gba visa ó yàtọ̀ sí ẹni tó ní permit, ẹni tó ní British passport ó yàtọ̀ sí ẹni tó ní British passport àti ẹni tó ní resident permit. The same passe lọ́wọ́. Ìyàtọ̀ kan ní pé passport ló yàtọ̀ láàrin àwọn méjèèjì. But the same permit allows me to return back to UK. It allows me to work, not 16 hours, be student visa. It allows me to live there. It allows me to have access to medical. Tí bá sick in sin, wá gbé mi dé London, I would have access to medical. Bí wọ́n bá sick in sin lórí visa, tó bẹ́ẹ̀ kó náà fẹ́ lọ gba medical, kó gbọ́dọ̀ sanwó, kò ń ṣọ̀fẹ́. Because you are not a resident. Ìyàtọ̀ nìyẹn. So right now, people that are living in Yoruba land, they are claiming resident of Yoruba land because we're in one Nigeria. That will stop Tabati country. In terms of Nigeria, Yoruba nation, Yoruba nation. What is the meaning of Yoruba nation? In talking Yoruba nation, we control the borders. Only control border. To repeat Tinubu 9th Nigeria. Baba Akintoye ni a fẹ́ control border. Yoruba country. You can see the difference between these two people. That's why I said at the beginning of the topic, Professor Akintoye on sọ̀rọ̀ nípa bá ṣe máa defend the border wa. Tinubu ń sọ̀rọ̀ bí ó ṣe máa jẹ́ kí border wa kó wà open. Máa fún yín ní evidence. Because the next slide, tá fẹ́ fi wọ̀nyí nísìn. I'm not going to play the video because we are avoiding any video for now on our platform. But gbogbo video tí bá fi pé a lè lò máa ti post ẹ̀ sórí Facebook wa. Arákùnrin tẹ́ ń rí èyí tẹ́ ń wò mí lórí screen. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó lè máa rùnyàn nínú, tó lè máa bíyàn nínú, tó jẹ́ pé bíyàn bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ ká dà nǹkan rú ni. But mo ní tálákà tiwa ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tálákà tó fẹ́ wàhálà ni wá. Àti accept the fate wa. Ẹ̀wọ̀n tó fi ṣe headline here. This is a national television platform. Àbí kílẹ̀ máa pè mainstream media, Arise News. Wọ́n wá gbélé wa. Èmi tèmi ń sọ̀rọ̀ Yorùbá nation, wọ́n ní gbé mi wá nísìn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Màá kọ̀ ká fún yín sétí kẹ́ gbọ́. Wọ́n á ní play video yẹn. The title or the headline is Rehabilitation of Repentant Terrorists. Nígbà tí mo rí fídíò ìlànà, mo tún lọ wo meaning rehabilitation. Do you understand what they're talking? Rehabilitation of repentant terrorists. Pé ẹni tó ti pààyàn, tó ti ṣe jàmbá sílẹ̀ Yorùbá àti anywhere in Nigeria. Pé kọ́ rehabilitate wọn. Let's go further. Repentant terrorists deserve rehabilitation, not death. Ó ní wọ́n gbọ́dọ̀ pa wọ́n.
nígbà tí mo rí news lánàá, lóòótọ́ àti máa ń gbọ́ àti máa ń rí most of the time, but they are becoming very bold now to come out and say, and then so what? In terms of payments, the power to domugo. Abi, Ọlọ́run má ṣe wá lómùgọ̀. Ọlọ́run má ṣe wá ní dídìrín. Ọlọ́run má ṣe wá ní ọmọ tí àgbo ẹ̀ tígbà tí wọ́n bí tí kò pé òun ló dàbí pé tó ń ṣe wá nísìn. Ṣé là ń ṣe gbà tẹ́ pé àgbo tó fi wẹ gbogbo wa táwa ń sọ pé àgbo yẹn mo lè mu àgbo mọ́ o, but ó fẹ́ mu panadol. Bọ̀ inú panadol yẹn náà àgbo ni. Àwọn kò sọ de èyí tó máa easy fún wọn láti tà fẹ́mi àti àwọn pharmaceutical. Omen tó ń sọ̀rọ̀, retired brigadier general, former Nigerian army spokesman Sani Usman. Ṣé èèyàn tí mo pọ́n mọ́ Fúlàní lélẹ̀? So gbogbo time tẹ́lẹ̀ wà lórí tá a máa ń pè ní the army spokesman, àṣé interest àwọn ẹ̀yẹ ló ní lọ́wọ́ tó ń pè ní Fúlàní. Ṣé ti rí pé a ti wọ gà o? Àti wọ bàbá wàhálà gidi. Ẹ wá ní kí Tinubu rí ọ̀rọ̀ security ṣe. Báwo ṣe fi rí ṣe? How? Ọ̀nà wo ló fi gbà rí ṣe? We are in big mess. When I saw this man yesterday, 12 minutes lọ́rọ̀ tó sọ, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ máa wonder pé the more tá bá pẹ́ nínú country, oh my Lord, mo kí ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa. Let's read it quickly to the article. Repentant terrorists deserve rehabilitation, not death. Terrorists were there against their will. Nigerians need to understand the benefit of rehabilitation program. They cannot be blamed or killed as they were forced into it. They can lay down their arms and be rehabilitated. Retired Brigadier General and the former Nigerian Army spokesman, Sani Usman. Nǹkan ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn. Níjọba Tinubu, ó yẹ kí Tinubu ti tẹ̀lé mọ́lé. Ìyẹn mo ṣe sọ pé Tinubu is a weak element. Anybody dúró pé Tinubu máa restructure Nigeria, á fún wa ní country. You're wasting our time. Ó jẹ́ kí President Bola Ahmed Tinubu tó bá jẹ́ pé ọmọ Jagaban ni, ó yẹ kó ti ní kó tẹ̀lé mọ́lé fọ́rọ̀ tó sọ jáde lẹ́nu yìí lórí national television. Because ìgbà tẹ́ pé Tinubu fún ara ẹ̀ ti ní kó repentant wọn, kó fi wọ́n sílẹ̀. Ṣé mọ̀ pé budget wà fáwọn Boko Haram repentant ní Borno State? Kò ń ṣeré o. Wọ́n ní nínú budget tó ń ṣe, budget wà fún wọn. How did we get to all this? Is because we were fooled that we are one. Ó dà pé ẹ̀gbọ́n tí mo kà ń bẹ̀ yẹn o. Ó ní, you cannot blame the terrorists, but they can blame self-determination campaigners. Pé à ń béèrè fún ẹ̀tọ́ wa, wọ́n blame àwa, wọ́n lé wa kúrò lọ sẹ́yìn òde, wọ́n lé Ìgbòho lọ, wọ́n lé àwa lọ, lé Bàbá Akintoye lọ. Àwọn tó wà nílé, wọ́n threaten wọn. Tó bá súnmọ́ ọmọ Yorùbá ní Lagos State tí mo lọ pé ṣe fẹ́ Yorùbá nation, ó máa rò pé ọlọ́pàá nìyẹn pé bí ọwọ́ wọ́ ọ̀rọ̀ lẹ́nu òun ni. That is the situation we found ourselves in this country called Nigeria. You must put Nibiba, it come with facts and evidence. And to baba audio wa pàdé, ẹ bá wa jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn ẹlòmíràn. Koikimedia bringing the work closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹjọ ọdún 2025. Mo kí gbogbo ẹni tó bá gbọ́dọ̀ wa. Now, that audio is now being released and it will be spread around for those of us. Ǹjẹ́ kí n sáré kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa láti ìgbà tá ti wà lórí ètò náà. Bọ̀ ká tó máa kí yín lẹ́ẹ̀kan sí,
mo fẹ́ kẹ́ tún wo 8-point agenda Tinubu a sọ̀rọ̀ lé lórí náà lánàá níwọ̀n bàtà lè sọ. These are the 8-point agenda. Ẹ lè má láǹfààní àti gbọ́ tànà. Ẹ jọ̀ọ́ láàárín 3 minutes èyí tẹ́ ń gbọ́ wa ẹ lè bá mi kọ sínú comment section. Èyí tó bá ti ṣiṣẹ́ fún yín níjọ́ tí Tinubu ti di president títí di wákàtí àti pé ṣó lè ṣiṣẹ́ fún yín tí Tinubu bá tún di president after 2027. 8-point agenda tí Tinubu fi campaign òun lélẹ́yìí. Number 1, food security. Ó ní gbogbo ọmọ Yorùbá pátá ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín, gbogbo nǹkan á máa ṣiṣẹ́, ó á máa róúnjẹ jẹ, ó á máa rómi mu, gbogbo á máa lọ. Ending poverty. Tinubu ní òun ti end the poverty láti ìgbà tóun ti dé. Ẹ̀yin tẹ́ wá ń tọrọ owó, kí lẹ̀ ń tọrọ owó fún? Ẹ̀yin tẹ́ máa ń ní ká ya pé ẹnu gbẹ nǹkan kan. Ibi Tinubu náà ti end poverty nílẹ̀ Yorùbá. Ṣé poverty ṣì wà ní? Do we still have poverty in Yoruba land? I don't think so. Please don't come and tell us we have poverty, because the 8-point agenda of Tinubu says it's going to end poverty. Ìrọ̀lẹ́ ń pa fún àwọn diaspora, ẹ kàn fowó àfi máa mú pepper soup ni. Púpọ̀ náà yín ti kọ́lé, ẹ ti ní títì, everything is working. Gbogbo ẹ ṣiṣẹ́, ẹ máa gbárọ́ fún wa. Ẹ̀gbọ́n mi tó ní ages ní dey play, ìrọ̀ play. No poverty in Yoruba land anymore. Àbí poverty wà? Ṣé poverty wà? Mo bí ẹ máa kí anybody gbọ́, ṣé poverty ṣe wà? Ṣé food security yìí náà kọ́? Number 3, economic growth and job creation. Ṣó ti ríṣẹ́? Mo rí bọ̀bọ̀ kan, ó náà ná 10 million. Òun fi kàwé, kò tí ríṣẹ́. Ó wà lórí Twitter. Ó náà òun ná 10 million naira. Number 4, èmi tẹ̀ láìkè lé. Ìwọ tó náà wá owó tó fẹ́ fi ṣe, má lọ yá owó lápò gbọ́múlé lantan. Wọ́n ní owó ti wà, access to capital. Lọ sínú báǹkì láàárọ̀ Monday, torí báǹkì yóò kì í ṣí lénìí, bọ̀ lọ́dọ̀ tiwa àwọn báǹkì kan máa ń ṣí. Tó bá ti dijọ́ Monday, wọ́n nu báǹkì lọ. Kò sọ fún wọn pé kó fún ẹ ní owó, ó fẹ́ fi dá òwò sílẹ̀, àbí ilé tó ń kọ́ yẹn tó jẹ́ pé sìmẹ́ǹtì tó wọ́n yẹn lọ gba lóònù kó fi parí ẹ̀. Tinubu ní access to capital. Bí Tinubu ṣe ń yá owó, ó náà yìí náà lè ní access sínú owó yẹn, ẹ lọ gbà náà ẹ̀. Access to capital. Ìyẹn ló ń pè ní access to capital. Number 5, improving security. Tinubu ní security ti wà pa. Ó ní security ti wà pa. So kí ló ń complain nípa security fún? Gbogbo yín náà ni máa kí pátápátá. Gbogbo yín tẹ́ ń darapọ̀ mọ́ wa, mo rí yín láti Hong Kong. Ìlú kan tí mo gbàdúrà pé máa lọ, torí mo sì mi ti ná Hong Kong láti 1980. Mo kí ẹ brother mi Yorùbá Nation Lafẹ́ TV. Bá ń kí gbogbo àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ọmọ aládé tó ń gbé ní Hong Kong. Kó tó bí mi ní 1978 ni mo sì mi ti travel. Nígbà tó di 1990 lórí pé Nàìjíríà tó ń sọ Nàìjíríà tí wọ́n ṣẹ̀fẹ̀ tó fi parẹ́ lé lórí. Nàìjíríà yẹn tó fi parẹ́ lé lórí. Nigeria will be great, shut up. Okay. Ìyá tó ti ń travel kó tó bí èmi ní 1978, ọmọ 1978 ni mí. My mom first traveled to UK, I believe she said in 1970, we have 74, somewhere around there. Or they be me in 1978, or they be me see Britain, see United Kingdom. Which toba be me John long, I will be an automatic British citizen. No anian. Omoriti mi ma sọ bẹ́ẹ̀. Ẹni tó bí tó jẹ́ last born ni màmá mi Tòkunbọ̀. Mo mọ̀ tó bá bí sí lóyìnbó Tòkunbọ̀ ló máa ń jẹ́. 1980 ló bí. 19 mo kọ exactly around 1980. Only the last set of people to be ní era yẹn tí Margaret Thatcher fi ní anybody tó bá tún bí sí bíbá eléyìí tí Trump ṣe ń ṣe nísìnyí fún America pé ó lè bímọ sí America kó become an American citizen. Margaret Thatcher ló end ní 1980. Last born mi jàǹfààní ẹ̀. So ó mọ̀ kó tó bá kọ́ bí èmi náà sí UK ní 1978. Bówó bí mi sí UK torí pé Nàìjíríà ṣe yànmùyànmù. Mọ̀ sí mi rò pé Nàìjíríà yànmùyànmù ni. Ọmọ ọ̀dọ́ wà, ọkọ ẹ̀wọ̀ òkè, ó lówó lọ́wọ́, Alhaji Mojeed Koiki, gbogbo nǹkan lọ, ó ń travel, ó ń lọ everywhere. Ìyà ò jẹ mí títí di wákàtí yìí. But tí wọ́n bá ní
security wà fún ẹ nínú Nàìjíríà, it's okay. O lè keep Nàìjíríà, but àwọn ò fẹ́ keep Nàìjíríà tó àwọn èèyàn wa tèmi bá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n sọ fún mi pé bàbá Koiki kò sí security o. Tó bá ti di aago 8 báyìí àwọn èèyàn máa sáré lákáláká mo níbo lẹ́ ń lọ náà tí ń lọlé. Kò sí nightlife kankan lẹ́kọ̀ọ́, gbogbo nightlife ẹ̀rọ pé kò sí nightlife because flight ò ṣiṣẹ́ after 1 o'clock gbogbo ẹ̀ ti down pam. Lọ sí Turkey wàá gbà pé ilé ayé ó sweet. Bí plane nìkan ṣe ń land nìkan gbéra tílẹ̀ máa fi mọ́ 24/7 ní Turkey. Mo kẹ́yìn wa a ní pẹ́ parí ètò gbogbo iná ni máa ké gbogbo ìtẹ̀ wọlé. Number 6, improving the playing field. Kí lẹ wá fẹ́ jápa fún? Ẹ̀yin má jápa, àwa ta ti jápa yẹn àwa ti wà òkè lọ́hùn, ẹ̀yin má tún jápa because Tinubu ní playing field máa wà fún yín. Mechanic nìyẹn, o lè compete pẹ̀lú mechanic London. O lè compete, ṣó mọ̀ pé tó ń ṣe mechanic ní United Arab Emirates, o lè compete pẹ̀lú ẹ̀. Ọlọ́run jẹ́ kó rí ná, ìwọ tó ń ṣe welder. Ìwọ tó ń kọ́ṣẹ́ tailor, Ọlọ́run jẹ́ orí ná, àfi tó bá ń lo ìyẹn lọ́ fi ránṣọ fún mi nígbà tá wá sí Benin, tá wá ṣe independent. Ẹ ṣàrí tailor yẹn, ẹ lọ wo fídíò tí mo ṣe. Mo wá ń bi ọmọ yẹn pé machine tó ń lò yá ti pẹ́ o. Ó ní táwọn fi kọ́ṣẹ́ nìyẹn. Òun ò gbọ́ Yorùbá dáadáa. Ẹni tó ń bá wa ṣe translation nìyẹn. Nígbà tá wá fún this was last week Friday àbí ọ̀rọ̀ aṣọ tí mo wọ̀ wọ́n ṣe àwọn fún mi ni. Nígbà tá wá sí Benin tá wá bá wọn ṣe independent. Mo wá ń bi arákùnrin yẹn pé kí ló dé tó ṣe ń lo machine tó ti pẹ́ yìí tó ń lo tàwọn ti gbàlódé. Wọ́n ní kó lè bá kọ́ṣẹ́ dáadáa kó lè mọṣẹ́ dáadáa ló ṣe máa ń lo àwọn machine yẹn. Ó wá sọ nǹkan tó make sense. Wọ́n ní ṣé mo mọ̀ pé bá ṣe gbáṣọ yẹn dé because emergency la gbáṣọ yẹn dé bẹ́ẹ̀ because aṣọ ta fi rà gangan wọn ò ní la fi rà àǹkárá yẹn ó dẹ̀ dá lára wa èmi àtàwọn staff mi tájọ lọ sí Benin. Wọ́n tó bá múná lọ machine yẹn máa ṣiṣẹ́. Ṣé irú machine yẹn nìwọ náà ń lò Nàìjíríà ní 21st century? Àwọn machine takàtúkù tó máa fẹsẹ̀ níbi tí electronic machine ti wà tó fi ránṣọ nílùú òyìnbó tẹ́gbẹ́ tó bá gbọ́wọ́ lé báyìí pàápàá a máa tẹ̀ lọ ní zoom tó bá ṣáà ti lè gé dáadáa tó gé ní wrong size. They play. Number 7, rule of law. Àtẹ̀dúpẹ́ pọ̀ fi ṣòwò rẹ̀ sílẹ̀ lánàá nígbà táriwo pọ̀ bí a Tinubu ti wò pé ilé ẹ̀ ṣàfilẹ̀. And the last one, fighting corruption. So mo kí gbogbo èèyàn wa. Ẹ jẹ́ ká sáré kí àwọn tó ti darapọ̀ mọ́ wa láti ìgbà tá ti wọlé níbi aago méjì sí 2 hours behind tá ti bẹ̀rẹ̀ program. It's almost 1 hour 55 minutes now. Mo kí gbogbo èyí tẹ́ ń gbọ́ wa. Mo kọ́ kí bàbá wa Ọláyíwọlá Àlàní tẹ́ darapọ̀ mọ́ wa ẹ káàárọ̀ sà. Bàbá wa Kọ́lá Làwà mo kí Ọlátòní Ages ẹ wá sórí YouTube ẹ tuntun sá lọ sórí TikTok mo kí yín. Bàbá wa Saheed Fatai happy Saturday mo kí yín. Ìfẹ́ Olúwa Olúmídé Yorùbá Nation Now mo kẹ́yìn náà ẹ ṣé gan ni. Mo kí ìyá wa Namota Tinuade Aminu mo kí yín o. Ẹni ẹkọ ètò ẹ̀dẹ̀ tó sọ pé God bless you. Danilóyèdè ní good morning the last man standing mo kẹ́yìn náà. Mo kí ìyàwó Namota ẹ̀tún ní Yorùbá Nation no going back. Johnson mo mọ̀ pé ìsídà kó wà lẹ́nu iṣẹ́ ó kọ̀ ra plug ẹ̀mọ́ etí ni iṣẹ́ lóyìnbó Ọlọ́run jẹ́ kó bá wa lára mu bọ̀ kò ń báyàn lára mu but a ní choice. Ọ̀sánwọlé ọ̀tọ́jú ara lé. He has a big fish pond project ilé Abuja ó ta gbogbo ẹ̀dánù ni. I pity Yoruba people that are continuing investing in Abuja. I pity you. I pity you all. Okay? Ẹ mọ̀ra yín àbí gbogbo ẹ̀yin tẹ́ ti invest Abuja. Ẹ máa wá ọ̀nà tẹ́ máa ṣe máa wá bẹ́ ṣe fẹ́ ta ní kíákíá. Ẹ máa sọ pé they play. One day ẹ rántí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Arákùnrin investment oníṣẹ́ Abuja ó ta gbogbo ìdánù ni. Èyí tó lè kó wá sí ìsàlẹ̀ kó wá sàlẹ̀. Èyí tó dẹ̀ lè fi ṣe travelling. Òun náà ti japa. Ẹnu iṣẹ́ ló wà àbí kó wà ní off. Mo kí bàbá mi ẹ̀gbọ́n mi Idris.
mo kẹ́yìn ti ara London after tó ríra kò díẹ̀ àṣìwà nínú Africa níbi tí iṣẹ́ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ mo kí àwa Esther Adéọlá Yorùbá lè fi kọ́ ń tẹ́kọ̀ jáde ẹ kú ètò ohun àbí wọn anyway going back lágbára Elédùmarè má bínú ara tí Britain dálẹ̀ náà ni ó jẹ́ ká gbọ́ Yorùbá dáadáa ṣé kan bàbá Mojí ẹni ọdún 20 2025 mo kí brother mi Aziz Gbadesere thank you so much mo kí bàbá Mojí Ibrahim lẹ́ẹ̀kan sí mo kí ìyàwó Esther Adéọlá ẹ̀yin ní 2,225 ọdún ìyẹn fún 2025 because mo béèrè pé kí ni 2025 ní Yorùbá mo kí gbọ́n tẹ́wà lórí Instagram àti TikTok àti Twitter space àtẹ̀tẹ̀ ń gbọ́ ní anonymous kò mọ̀ pé wà lábẹ́ program èmi náà máa ń ṣe bẹ́ẹ̀ tí bá fẹ́ lọ gbọ́ program kan lórí Twitter space tí mo dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé mo wà ń bẹ̀ I know people are listening but wọ́n máa fi anonymous so kò ní gbé wá síbí báyìí pé somebody is listening I know how this works Aziz Gbadesere ní Igboho Òòṣà Sunday Adéyẹmọ kàkàkí Elédùmarè ìmọ́lẹ̀ Yorùbá land good evening to you my hero mo kí màmá tó bí mi lọ́mọ mo kí bàbá wa Wàsíù Táíwò Anjorin mo kí ẹ Noah mo kí bàbá wa Wàsíù Tìámíù ẹni ẹ̀kọ́ ètò akó ojúmọ́ bẹ́ẹ̀ ni èmi lọ sùn padà báyìí nísìnyí mo kí ìyàwó Pastor Mo some of you don't know what Fulani has done in the life of our people ìkan náà family wọn Fulani pa sí Port Harcourt tẹ bá rí diaspora tó ń tara tàtàtà pé kí ilẹ̀ Yorùbá kó dé tẹ́yìn tẹ wà ń lé tẹ́ ń sọ pé ẹ̀fẹ́ Yorùbá nation torí pé Fulani ò tí àtàkì ìkan náà family yìí mo kí ẹ mo rí Aziz Shakiru mo rí ẹ tó ti wọlé bí tẹ̀ tí dé sálẹ̀ Pastor Money why will I believe such a man whose first time has destroyed many lives ìyẹn Jagaban first time àárín kankan gbogbo ẹnu gbẹ ní everywhere everybody wá small money ni ẹ fún wa lówó ń bẹ̀ yẹn fún wa lówó ń bẹ̀ yẹn lọ́n kò ṣàánú mo kí bàbá wa Sunday lẹ́ẹ̀kan sí mo kí àwa Comfort Ológunjà mo tún wá kí ìyá wa Comfort àánú olówó pọ̀ àwọn ìyá dáadáa my good brother good morning how was your night mo tètè sùn lánàá nígbà tí mo jẹ súyà tó dùn dáadáa lẹ́nu pé àwọn súyà kan wà níjẹ̀bú Òde mo tẹ̀ fẹ́ kọ́ bá mi ṣe kọ́kọ́ rẹ́ ìfi wọn máa fata sí dáadáa mo kí yẹn ṣe gan ìyàwó alálùbáríkà God will protect you in the name of Jesus bẹ́ẹ̀ ni ìyẹn ló ṣe pàtàkì torí bó ṣe wọn àwọn ọ̀tá òun ni pé kọ́ mú ẹ̀mí wa kọ́ lù mọ́lẹ̀ gbàlà gbogbo tó ń pariwo yẹn tó ń disturb social media space tó fi gba àwọn ọ̀rìn ẹlẹ́sílẹ̀ humanity first mo kí yín o láti South Carolina mo mọ̀ pé yìí náà gbogbo yẹn ní pé fẹ́ lọ sùn òun náà la ṣe fi tètè parí ẹ̀ torí ẹ̀yin ará Amẹ́ríkà àti Canada náà la ṣe tún máa ń wá ní time báyìí náà kí ẹ lè jàǹfààní live torí pé time tá a bá ń ṣe láàárọ̀ yẹn ẹ̀yin ń sùn ẹ̀mí àwọn àgbàgbé ẹ̀ràn iléeṣẹ́ yìí náà lọ́wọ́ ẹ support wa financially prayer and also ẹ fáwọn náà ní gift bẹ́ẹ̀ ṣe ń fáwọn pastor náà ní gift ẹ fáwọn náà ní gift iléeṣẹ́ kan náà ní bíbá ẹ support wa. mo kí ìyàwó Comfort lẹ́ẹ̀kan sí wọ́n ní you are doing a good job for Yorùbá land God bless you no going back bẹ́ẹ̀ ni tábàtẹ̀ go back kí bọ́lá fẹ́ go back sí ṣáà go back pẹ̀lú Tinubu ni mo rí comment kan lẹ́ẹ̀kan tí brother yẹn sọ mọ̀ torí pé tábà ti wọnú program mo fẹ́ wà distracted báwọn gbọ́ pé wọ́n ní Ìgbòho ó fẹ́ ṣiṣẹ́ fún Tinubu kí ni Tinubu ní kọ́kọ́ ló máa ṣiṣẹ́ fún ó máa ṣiṣẹ́ fún Àtíkù gan okay ó máa Àtíkù gan máa ṣiṣẹ́ fún mo kí Anjorin bàbá wa Matthew Oni wọ́n ní good one I used to tell people about what you just said when the time nobody will tell anyone to face our enemy bẹ́ẹ̀ ni bàbá Akintoye máa bẹ̀ wá nígbọ́ Ìgbòho gan máa bẹ̀ wá máa sọ pé àgbọ̀ ayé tí rẹ̀ dì lọ títí ni ẹ jẹ́ ká ṣe máa bá lọ báyìí díẹ̀ ọ̀bẹ Elédùmarè á wà pẹ̀lú wa fẹ́yìn tẹ́ ń sọ kábàkábà Ìgbòho ń ṣiṣẹ́ fún Tinubu ó ń ṣiṣẹ́ fún Tinubu ní wọ́n release account ẹ̀ èèyàn kan tẹ́ ń comment pé ṣèbí ó wà wanted ó dẹ̀ ń wá sí Nàìjíríà ẹ dá dúró lọ́nà tá bá ti ń bọ̀ again kẹ́ dá wa dúró lọ́nà okay kẹ́ pàdé wa lọ́nà kẹ́ dá wa dúró kẹ́ wá mọ tó ju yín máa rí okay tá bá tuntun ń bọ̀ padà èmi àti olóyè Ìgbòho ẹ dá wa dúró lọ́nà. bí a Nàìjíríà nílé wa nísìn àwa méjèèjì àgbé ní Nàìjíríà èmi náà máa ń wá mọ̀ ń lọ ni ẹ ṣáà ti lé wa kúrò nílé wa tàtú lélẹ̀
pẹ̀lẹ́ ó ṣe ara ń tẹ́ ilé ìmúrò ọṣẹ release ẹ ní Omartin hospital pẹ̀lẹ́ ṣó ti lògùn ẹ lálẹ́ yìí ìyá pẹ̀lẹ́ ó ti lògùn ẹ mo rí pé ó lògùn ẹ ìyá ó ní jobless pẹ̀lẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní wọ́n pèbì kan ládùúgbò wa ní ilé nísìn wọ́n ṣe release ẹ̀ ni tó bá dẹ̀ release wọn bẹ́ẹ̀ yẹn wọ́n máa ní kó wá test bí wọ́n sì lè wà capable láti padà sínú society wọ́n ṣe release ẹ̀ ní Omartin hospital yẹn tẹ́ ẹ̀ bá mọ̀ ó dàbí equivalent to Aro psychiatric hospital ibẹ̀ ló ti máa ń tọ́jú àwọn tó ní àrùn ọpọlọ so tẹ́ bá ti rí wọn tó bá ti wọlé bẹ́ẹ̀ yẹn sórí TikTok tí mo realize pé TikTok ló máa ń pọ̀ sí jù so wọ́n máa wá ń test ground wọ́n ní àrùn ọpọlọ so eléyìí nísìn tó wá jáde tó ń sọ̀rọ̀ nísìn ẹni tó ń kọ yìí nísìn rí pé àrùn ọpọlọ ó wà lórí ẹ̀ nígbà tó ń sọ pé odidi èmi báyìí pé mo wà jobless mo kí ẹ máa bí mo kí ẹ tó wọlé ó ní mo wà jobless a wà lọ́dọ̀ Talon níjọ́ Friday last week náà ni ṣáàdọ̀ ní Friday ó ti pé 1 week what do you do ó ń béèrè lọ́wọ́ journalist pé what do you do ṣẹ̀rí pé definitely ṣẹ̀rí pọ́rọ̀ tí mò ń sọ ó tálè mo kí ẹ máa bí ó ti ní àrùn ọpọlọ ẹni tó bá wà ní UK tó bá ń gba treatment kan nínú Omartin yẹn náà wọ́n bímọ níbẹ̀ but àwọn kan wà níbẹ̀ wọ́n máa ń tọ́jú wọn àwọn tó ní àrùn ọpọlọ àwọn tó ti ní àrùn ọpọlọ àwọn tó ní àrùn ọpọlọ so ẹ jẹ́ ká kí àwọn èèyàn wa tó kù ní kíákíá kí a tó máa mú ètò yẹn wá sílẹ̀ mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí ọba Elédùmarè á wà pẹ̀lú wa so now ẹ jẹ́ ká tẹ̀síwájú mo kí Anjorin lẹ́ẹ̀kan sí Allen Conde òun tẹ̀ like Britain rárá àwọn tó bá ń gbé ní China tó ń gbé ní Russia tó ń gbé ní gbogbo àwọn area yẹn tẹ bá sọ̀rọ̀ because Britain is a very biased media wọn náà wà biased tẹ bá gbọ́ kábàkàbà kóbòkóbò tó ń sọ you can get lost in it àwọn tá à ń gbé pẹ̀lú wọn ti mọ̀ even though ọ̀dọ̀ wa ló ti ń gba TV license wa they get their TV license from us. So most of the time, tá bá ń sọ fún yín pé tó bá ń gbọ́ BBC Yorùbá, BBC Yorùbá wà against Yorùbá nation, but ìwọ lè mọ̀ torí pé Yorùbá ló ń sọ lórí platform yẹn. So tó bá lọ sórí BBC Yorùbá nísìn láàárọ̀ yìí nísìn, àka news wọn níbẹ̀ àbí. But do you know that the agenda of the BBC Yoruba is still the same agenda of Othman Dan Fodio? Ó lè mọ̀ torí èdè Yorùbá ló ń sọ, but agenda BBC Yoruba is against the wish of a true Yoruba sons and daughters. Or tó bá jẹ́ pé wọ́n tó fi gbọ́ Yorùbá pé àwọn ọmọ Odùduwà, but ó lè mọ̀ torí ó gbé ní Britain, èmi gbé pẹ̀lú wọn. Àwọn òyìnbó gan sọ pé BBC is the British Bias Corporation. BBC yẹn British Bias Corporation. Kò sí òtítọ́ kankan lẹ́nu wọn tó lè gbọ́ tó bá jẹ́ pé ìyẹn ló lọ́n jókòó tí pé Koiki wọn sọ̀rọ̀ Yorùbá nation lórí BBC Yorùbá wọ́n lè sọ̀rọ̀ Yorùbá nation because corporation yẹn wà against ìran Yorùbá kò lè yẹ òun ló ti gbọ́ láàárọ̀ yìí anywhere tó bá ti rí BBC Yorùbá tí King Charles tó bá jáde láyé láàárọ̀ yìí mo ṣaláìsí ó jáde láàárọ̀ yìí wọ́n tó bẹ́ẹ̀ kó fi fóònù kó fi wá broadcast pé King Charles kú wọ́n máa gbé gbogbo kámẹ́rà pátá tó wà ní gbogbo UK proper gadget ọba ilẹ̀ Yorùbá kú BBC Yorùbá ń fi mobile phone ó fi ń sọ̀rọ̀ ọba ọ̀dẹ̀ ń kó ọba wàjà ẹ rántí nígbà tí the late Aláàfin wá gbé fóònù wọ́n fi ń broadcast àwọn òdìndé ọmọ aládé àwa tó náà dá tẹlifíṣàn sílẹ̀ àwa ṣe ń jẹ́ kí BBC máa sọ pé ẹ̀yin ò rí mi àwa fi fóònù a mú fóònù báyìí àní BBC Yorùbá náà lẹ́yìn gbọ́ yìí pápápápápápápá wọ́n lè ever ràn àwọn correspondent wọn kọ́sítọ̀ kalẹ̀ pẹ̀lú gadget ńláńláńlá
because they are against us. But many of you never understand what media, the power of the media. So to Bangbo BBC, in Nigeria, anything BBC, forget it. So Mukiala Konde. So anybody that lives in China and that access doesn't want to have anything to do with Britain at all. I call a fortunate people I think for a very long time. I relocate. I wish I relocate out of UK, after I had my permit. I wish I did. That's the reason why if I declare Yoruba Nation, I have no business anymore in the UK. I have no business. My business expired. Pump. But for now, we'll be going and coming. Titi tolo ma fi share kiri and jo ko debi ta fe. Mo keep about Ademola because mo fi end broadcast here to put 2 hours to the exact. Yoruba Nation are going back. Our ancestors of Yoruba land will support you and Oloye Igboho pẹ̀lú baba wa Adebanji Akintoye mo lore segun. Ashiri koko Eledumare mo kin yakaro. Abayomi Tizes, good morning. Bẹ́ẹ̀ni, Iran ni wọ́n ṣe ní Big Brother. It's just a distraction. I mean, there's good, you can have a lot of program, but right now, Nigeria. Moki brother me, Abiodun George, Yoruba Nation Lafe, and I believe I've covered everybody. If I didn't mention your name, Safety Domain, Egbomi Mukinyo, all the way in the US. Friend, don't be Koikimedia support it. You can do so by putting whatever you have to support us so that we can continue to do the great work. I am not your blogger. I am not your big blog. I am a media organization that is projecting Yoruba people to exit the shit old country called Nigeria. Moki Bugwale Konsi. And on that note, Adams Olamelekon, thank you so much. I have to go now so that I can go back and relax. Thank you so much. TikTok. I can't mention all the names. If I didn't mention your name, please don't be upset. Twitter. Join me if you can when I'm back again at some other time. Yinka Ogundele Muki Shenji Ekwasuba Muki Christian. Baba Adeboye one shape program. I think I've been watching it in the last couple of days. I follow a lot of programs, but don't mix our freedom with your religion, okay? Keep your religion and let's fight for the freedom. Mawa mix méjèèjì papọ̀. Àjà pé torí ẹ̀sìn kan mo ṣe ń jà. Bí ilẹ̀ Yorùbá ṣe máa dá dúró kúrò nínú oko ẹrú Britain òun là ń jà fún. And I hope that message is clear. Tó bá mọ̀ kó tẹ̀lé mi ní kíákíá, iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kágbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba Nation now, Yoruba Nation now, Yoruba Nation, no retreat, no surrender. We go die there. Ó kù díẹ̀ tásìkò bá tó gbogbo máa fọ́ síta. I demand from right to her. Have a very good morning. Bye for now.